ẹ máa káàbọ̀ sínú ìròyìn lérèfé abala lérèfé la gbà wọlé lójú wíńdò láti yọjú níta yọjú bàrẹ̀ o lẹ́ni ọjọ́ Valentine lábárí arákùnrin ìyàbẹ̀ rí nǹkan ọ̀pọ̀lọpọ̀ yóò ti rí fídíò yìí mo ní èmi ní wọ́n lò ó lè gbé fúláwà fún ọlọ́pàá tráfíìkì nìyún bá wò pé àbí nǹkan ṣe ọ́ ohun tó ń wá bó wọn ó ṣe dájọ́ òní ni wọ́n ń gbé fúláwà arọ́ kan jọ kóra rẹ kúrò wájú òun ló bá já fúláwà dànù wọn ni ó mọ̀ gá o ara ń kan àwọn èèyàn o ẹjẹ́ kó ń bẹ́ ẹjẹ́ tún wọ arákùnrin náà o òun náà ó fẹ́rẹ̀ bá àfẹ́sọ́nà rẹ̀ ló bá gbé odidi lọ́ọ̀fù tán ti design mo ní láìsí mọ̀rìwò ló bá sà ń gbé lọ lẹ́yìn ọ̀kadà ọmọ ni ó bá sì fi tírélà gbé kínní ó bá yánu tírélà Dangote kó o fi gbé kínní yìí ó dá ọmọ kí n káàbọ̀ pẹ̀lú spirit Valentine náà ni ẹja sáré dé ilé ìwòsàn kan arákùnrin tẹ̀ ń wo èèyàn mímọ̀ ni èèyàn mímọ̀ lórí ẹ̀rọ ayélujára náà ní nǹkan kan ò sí oyin parọ́ ni o ìyàwó rẹ̀ ní fàlétè òun wípé kò sí ní tó sí ọ́ ó ti promise mi pé ó ṣe báyìí fún mi lọ́jọ́ Valentine ọlọ́kùnrin mi ti promise ìyàwó rẹ̀ mọ́tò tó sì bírèkì àti ẹ̀ lánàá arákùnrin kan náà ló ti promise ìyàwó rẹ̀ ní Mercedes GLE wọ́n láti jẹta níyàwó rẹ̀ ló ti ń ka text message ló ti ń sunkún wípé ó ti bírèkì àti òun tó sì lóhun ó ra mọ́tò fóun ẹ̀yin ọkùnrin ẹ bá ń sí ohun rẹ̀ òkè ẹjẹ́ agbọ́rọ̀ lẹ́nu ìyàwó rẹ̀ tí ń bẹ́ẹ̀ tó ń kì lórí kì mẹ́sàn-án mẹ́wàá pé òun ó fún lálàáfíà ọkàn òun ó fún ní peace of mind kó jọ pé jẹ́ káwọn lọ lé. Come, let's go. I will give you peace. You feel peace? I will give you peace. Eh? Let's go. All these ones where you did, all these ones where you did. Just 2 days. 2 days. Doctor. Like. àwọn ṣe ń tán o sọ́wọ́n fẹ́ fà létè jáde ìyún ìyá pé dókítà sì pé ẹ wá gbà wọn ọkùnrin líbọn ẹjẹ́ ògùn bí ẹjẹ́ adé reality show gangan níbi tí nǹkan ti ṣẹlẹ̀ ìyá mọ́mì bọ̀dà tuface abiyamọ dáadáa náà bá jáde wípé àwọn ń wá ọmọ àwọn ń wá tuface mo ní bọ̀dà tuface sọnù kẹ́ ṣé ẹ ti dọ́dọ̀ àwọn ọlọ́pàá ṣé àwọn ajínigbé kọ́ wọ́n ní àwọn sáà ń wá wọ́n lé àwọn ti kọ lẹ́tà sí DSS pé àwọn ọmọ ẹni tó jí ọmọ àwọn wá kìlọ̀ ń bẹ gbogbo ọmọ Nàìjíríà pé ẹ jọ̀ọ́ ẹ bọ́n kìlọ̀ fún ọ̀sáwùrù nígbà ní jẹ́ bẹ́ẹ̀ kì í ṣeré ìsáwùrù ni mo bá ń sọ ẹ wo mo síríọ̀sì nítorí pé mo ti rẹ́rìn kì í ṣeré ìsáwùrù Natasha ọ̀sáwùrù tó gba Tuface mọ́ àní lọ́wọ́. Nigerians, my name is Mrs. Rose Idibia. This message is for Miss Natasha Osauru of Edo State. I'm calling on all mothers in Nigeria to help me beg her to release or to free my son. My son is going through a divorce process and he's clearly not in his right senses. I know my son. This is not him. Please, Natasha, the bead you put on his hand and on his neck, remove them and free him. ẹgbọ́n ìyẹn abiyamọ ṣe agree pẹ̀lú mọ̀mọ́ ṣé wọ́n ṣe nǹkan fún Tuface ni wọ́n ní wọ́n filẹ̀ kẹ̀kan sí lọ́rùn mo sì jẹ́rìí àwọn ọmọ Ẹdó ṣé ẹ̀rọ àwọn ọmọ Ẹdó kan náà ti wá jáde wọ́n ní kí Tuface kó jọ pé kó pápá gbà fún Natasha náà mo ní ó ti gbà fún already wọ́n ní kó gbà fún tán tó bá di bí ọ̀sẹ̀ bíi méjì kó bá wọn bírèkì àti ẹ̀mú ní àmọ́ ṣe nǹkan o wọ́n nítorí pé bàbá rẹ̀ wọ́n ní ó ti rúùlù àwọn rí gómìnà mo ní ṣe lóòótọ́ wọ́n ló ti rúùlù àwọn ló fìyà jẹ àwọn aráàlú wọ́n náà fẹ́ gbẹ̀san wọ́n ní kí Tuface bọ́n gbẹ̀san wọ́n ní bó ṣe bírèkì àti ani náà ní kó bírèkì àti arábìnrin mu ní ṣé ẹ ti wá sọ Tuface ní ẹ ti sọ Tuface di heartbreaker nù Tuface ìwọ náà jókòó jẹ́ eléyìí tó ń ṣe yìí ó represent àwọn ọkùnrin dáadáa o àwọn association of real men ó represent wa dáadáa ó wá dúró bí ìgbà tó ti pre-plan gbogbo ohun tí ń ṣe yìí ni kò tí ẹ̀jẹ̀ ò lé lọ́sẹ̀ méjì kó tó wọ̀n fún wa ni ṣùgbọ́n àwọn obìnrin náà wọ́n ti ń ṣèpàdé lórí Tuface o mo ní ibi tán sì ti ṣèpàdé rẹ̀ yìí tẹ́yìn bá mú yín débẹ̀
ọmọ Fẹlá Aníkúlápó wà ń bẹ àti Yẹni ẹ ti mọ programu tó máa ń ṣe lórí TVC ibẹ̀ ni wọ́n ti ní ó yẹ kí Tuface jìyà ẹ bá ń tẹ̀sílẹ̀ agbẹ́rẹ́jà gbọ́rọ̀ lẹ́nu Mọ́ráyọ̀. Why? Let's face Tuface, because I don't understand why Maka is saying that he spoke his truth. This man, I don't think he should go scot-free for what he has done, how he has, I think in my own heart, probably damaged this young woman. How? Because I feel that he has led her on. How? The truth is that maybe it was societal pressure that caused him to stay with this young woman. Maybe for whatever reason, at what point he needs to tell us, because we're there when they were getting married, where the society was there. At what point did you see no more with Annie? At what point did you feel that you can desert Annie? And what audacity do you have to say you are falling out of love for Mọ́jọ́ díjà ẹjẹ́ adé ọ̀dọ̀ ọmọ yahoo yìí tó wá sọ tójú rẹ̀ rí ó lóun prefer ọlọ́pàá ju EFCC lọ ó lọ́wọ́ EFCC bá mu ni ó sì tún bọ́ sójú kámẹ́rà lórí TikTok ó tún sọ ọlọ́run ló mọ bó ṣe gbára rẹ̀ lẹ̀ lọ́wọ́ EFCC ó lóun ti wá broke báyìí ó lóun tọrọ 1000 mo ní bó ṣe máa ń rí nù ẹjọ́ kò tó owó olówó ẹ̀ ń lu jìbìtì káàkiri ọmọ yahoo ni. Cash you. Like you say police is your friend. You no go know how police are. You no go know value of police until EFCC catch you. You know say police is truly our friend. You see EFCC don't catch me now 2 times. Ah God. Our man don't lose many things for life. Oh God. If they tell me like this, me go dey beg for 1000, 2000 like me I no go believe am cause everything for life get reason. If they me go dey beg for 1k, 2k. But as a man need to push up. You know to reason anything. EFCC, then EFCC owe you. Your first once an enter EFCC like EFCC custody like this. Hello everybody, come down from the car. You are welcome to EFCC custody. That's what they talk of. You are welcome to EFCC custody at Ikoyi. You are welcome. We generally welcome you. So, Mr. Agent, something. These are the first time we actually caught for today. Everybody, pull up your sandals, or slippers, or shoe. First, pull her up. Your clothes off it and wear it upside down. You turn your clothes. Upside down. Your bed out, your knicker, turn it upside down. And whatever you have in your pocket, drop it here because you don't want to search you and find anything in your pocket you are done. You need to obey that rules. Your knicker turn upside down, your clothes upside down, everything you have, your chain, drop on. Now you come in one by one. Mr. That your question, are you Muslim or Christian? Muslim, stay this way. Muslim or Christian, stay this way. Hello, you are the HK chairman, right? Stay this way. You are the where are your boys? You are HK chairman, your boys stay this way. We catch you from Lekki this way, from Ikoyi this way, from VI this way. Now, wait, everybody your phone first. Now tell me, EFCC, you go fear God. EFCC catch you. You go fear God. Come on, beware of these people. Beware. You go fear God. You go fear. You go see which kind of life they live like this. You go say God. That's so the life day. So now, we caught you pressing your laptop. Now open your laptop. Okay. So, which work do you do? What kind of fraud are you? If you talk as a man, you don't finish. If you go talk Miduma, you don't finish. If you EFCC cash, you never talk Miduma, no. I'm Miduma this. Miduma, sir, you don't finish. Hey, ask me why. If you stay EFCC, yes, I'm Miduma, you don't finish. Not ever talk Miduma. Just talk say you do first no man. Go talk Miduma. EFCC, you don't finish. Yeah, Miduma. Yes, you cash. You just talk say, sir, I'm a first. I do fraud. You talk Miduma, you don't finish. Oh, yeah, Miduma. Okay, how are you a Miduma? Who is in the front? Who is in the back? So why are you a Miduma? You go explain within your back. You explain within your front. Miduma. Okay, sir, I'm a first star. I do that. Just talk and direct. They don't already cash you. But say, sir, I'm the Miduma. You're Miduma. Hey, who did that front? You go in house, go pick and come. You go explain Taja why Miduma they stress those ones that just accept it before start. No talk. I'm doing dating, sir. I have to just talk any talk, but you don't call Miduma for EFCC because you don't. They'll see Miduma, you do one side. They go ask you, why are you a Miduma? Why are you? Who is in your front? Then who is in your back? Now tell us why are you a Miduma, sir? Yes, sir. I'm a Miduma. You go there. Don't ever talk Miduma for EFCC. Beware of that talk. I don't give you. If EFCC catch you, just talk. Say you be this. No ever tell me EFCC be Miduma. No. Sáyìn náà ń gbọ́ ó dé jákùn bẹ́ẹ̀ jásáré de Yaba College of Technology tí gbogbo ayé mọ̀ sí Yaba Tech
adúpẹ́ fún ìròyìn ayọ̀ yìí níbi tá a ti gbọ́ pé ààrẹ Tinubu ti buwọ́lù wọ́n ti fọwọ́ sí wọ́n ti approve ẹ̀ wípé kan sọ Yaba College of Technology kì í ṣe education o wọ́n ní kan sọ di university ní àwọn èèyàn bá pariwo pé adúpẹ́ o mo ní ó tọ́pẹ́ ó jọpẹ́ lọ torí Yaba College of Technology àti Polytechnic Ìbàdàn ó yẹ kán ti sọ di university ṣùgbọ́n àwọn èèyàn wá ní ṣe gbogbo school náà lẹ́fẹ̀ẹ́ sọ di university ni pé Nàìjíríà náà ní tẹ Polytechnic tí ò ti níyì ẹ sì mọ̀ pé àti Polytechnic àti College of Technology ìkànkan náà nìyẹn Polytechnic àti College of Technology ìkànkan náà ó kàn jẹ́ wípé sẹ́yìn rí College of Technology àwọn yún gbogbo ohun tó ní í ṣe pẹ̀lú àwọn Polytechnic sì mọ̀ sí àwọn kọ́ọ̀sì kan tó jẹ́ bíi management ṣùgbọ́n College of Technology gbogbo nǹkan iṣẹ́ ọwọ́ náà mọ̀ ṣe ń tiyan lọ́rọ̀ kan HND náà ni OND HND náà ni àwọn àti Polytechnic jọ ń àwọ́ọ̀dù wọ́n sà ní wọ́n bẹ̀rẹ̀ sí ní upgrade àti kámọ̀ pé Polytechnic mọ̀ ó ti di university wọ́n náà bẹ̀rẹ̀ sí upgrade ẹ̀ báyìí èmi náà wá wo ọgbà yẹn yíká àtòkè láti ń wò báyìí ṣùgbọ́n bẹ́ẹ̀ bá súnmọ́ bẹ́ẹ̀ àwọn building kan wọ́n ti wà dilapidated ó sì ní ìdí kan ná owó lé lórí nígbà tó sì ti approve ẹ̀ nísìn tí àwọn ẹlẹ́gbẹ̀mọ aṣòfin náà sì ti bọ́wọ́ lu bọ́jẹ́ẹ̀tì àgbẹ̀yìn débẹ̀ nínú àkójọpọ̀ ròyìn gbogbo ohun tó ní í ṣe pẹ̀lú bọ́jẹ́ẹ̀tì ṣùgbọ́n a ní ká fún yín ròyìn ayọ̀ yìí wípé wọ́n ti approve College of Technology Yaba wọ́n ti sọ di yunifásitì o. wọ́n ní ká máa retí ìgbà tí iṣẹ́ ó bẹ̀rẹ̀ ń pẹrẹwu láti upgrade ẹjá kó ń bẹ́ẹ̀ já lọ́dọ̀ arábìnrin iṣẹ́ ti rántí ojú rẹ̀ arábìnrin tí ó fa lẹ́sọ̀rà léwùyà wọ́n ti expel ẹ̀ wọ́n ti lé dànù school nítorí lẹ́yìn ìwádìí wọ́n ní àwọn ìgbìmọ̀ tí school náà gbé kalẹ̀ ìyẹn University of Azikwe Unizik tí wọ́n gbé kalẹ̀ kàn ṣèwádìí fínífíní wọn ni wọ́n rí dájú wípé ọmọbìnrin ló jẹ̀bi ó kọjá ayé rẹ̀ bẹ́ẹ̀ sì ni kò lẹ́tọ̀ọ́ láti gé tíṣà jẹ báwọn láti àráàsì tíṣà ìyẹn lẹ́kṣọ́rà àti láti yàsọ lọ́rùn lẹ́kṣọ́rà rẹ̀ wọ́n ní lẹ́kṣọ́rà yóò jẹ̀bi wọ́n lòun ló jẹ̀bi tí ń ṣe TikTok video níbi tó yẹ kó ti lọ́ọ́ mọ́ kàwé wọ́n sá ti lé dànù báyìí kí lẹ rí sí sódà bẹ́ẹ̀ sótẹ́yìn lọ́rùn ṣe faramọ́ ẹ jẹ́ àpò ń bẹ́ o. ẹ jẹ́ wá gba ẹnugun lọ o ẹ wo fídíò ìfinifini ẹ wò dáadáa ẹ ra àwọn èèyàn bó ṣe ń rí bọ́ láti inú building ẹ̀ sírí àwọn èèyàn nu wọ́n ń wo ilé ìjọba ẹnugun àwọn ni wọ́n ń wo ilé táwọn èèyàn sì wà nú ẹ̀ táwọn èèyàn sì yarí pé àwọn ò ní jáde mo wá ń wò pé ṣé ó mọ̀ ga ò sẹ́ràn kó làwọn ará bíi ni wọn mọ̀ pé àwọn international community wọ́n ń wo gbogbo àwọn kinní yìí tí gómìnà ibẹ̀ náà bá wá gbéra tàbáwọn olórí ibẹ̀ náà tábà náà fẹ́ lọ gba visa Canada lọ́la tí Canada tún tó deny wọn visa ẹni mò ń yọ ọ̀rọ̀ sọ sí èèyàn kan lára mi ò yọ ọ̀rọ̀ sọ sí èèyàn kankan lára tó bá tún deny kàn tiẹ̀ mọ́ bá wa deny gbogbo wọn ẹ bẹ́ẹ̀ ń wo tí ìjọba ń ṣe lè yóò ti di ẹ̀tanú báyìí wọn lè ṣerú ẹ̀ lóyìnbó tó bá ti rí i pé èèyàn wà ń bẹ ọmọdé ó wà nínú ilé yẹn o kó kúrò lọ́mọdé gan kó sí àgbàlagbà wọn ní í ṣe wọn á kọ́kọ́ eject àwọn èèyàn kó ń bẹ̀ náà ẹ wá wo iṣẹ́ ibi tí àwọn èèyàn ilégbé ni o kì í ṣe pé bóyá wọ́n kà nǹkan kan mọ́ bẹ́ẹ̀ o bóyá wọ́n fẹ́ ṣe títì fẹ́ gbàbẹ̀ ni o ẹ̀mí èèyàn ò wá jó ìjọba lójú ẹ wá wo iṣẹ́ tán ń gbé ṣe àwọn tẹ́ ń dìbò fún rẹ̀ ó ti ẹ̀yà mi lẹ́nu páwọn èèyàn sì ń dìbò ẹnugun lélẹ̀ ti ṣẹlẹ̀ àwọn èèyàn sá yarí ọlọ́run ló mọ owó tẹ́lẹ̀ omi ìfi kọ́lé yìí bóyá sì gbalé ń bẹ̀ ni pé last resort àwọn rèé bẹ́ẹ̀ bá pa wọn kẹgbà wọn ó ṣẹlẹ̀ ní Kánò náà táwọn èèyàn dúró bẹ̀ pé wọ́n sì pa àwọn èèyàn bẹ́ẹ̀ náà ní Kánò ìmí ìlú tó ti ń ṣẹlẹ̀ ságídí lẹ́fí ń ṣe development ni ó lọ́jọ́ pọ̀ ń bẹ́ ọ ẹja dé ọ̀dọ̀ àwọn ìmáàmù wa ńlẹ̀ Yorùbá àwọn ìmáàmù tí orí wọn pé ni o àwọn ìmáàmù tí àwọn àfáà tí wọ́n ti ṣetán láti gbara wọn lẹ̀ kúrò nù gbèkùn àwọn Haúsá àti Fúlàní wọ́n ní wọ́n ti mọ́jọ́ Ramadan wọ́n ní wọ́n dúró de Emir Sokoto kankan mọ́ tẹ́lẹ̀ náà máa dúró de Emir Sokoto wọ́n ní àwọn ò sí lábẹ́ Emir kankan mọ́ mo ní n tà ń sọnù káwọn mùsùlùmí ilẹ̀ Yorùbá náà kàn dá dúró déédéé wọ́n nílò láti sí lábẹ́ Haúsá láti gbàṣẹ lọ́wọ́ Sultan àwọn Haúsá àwọn Fúlàní tí wọ́n ti ń fọwọ́ lálẹ̀ fún Yorùbá jù wọ́n fẹ́ máa fi wọ́n sábẹ́
wọ́n sì ń lo àwọn ọmọ àlè kan tó jẹ́ wípé wọ́n ti pẹ́ńlẹ̀ Yorùbá ṣùgbọ́n wọn yìí ṣe ẹ̀jẹ̀ Yorùbá kì í ṣẹ̀jẹ̀ Yorùbá ní rọ́ọ̀nù nínú san ara wọn wọ́n kàn gbọ́ Yorùbá ni àwa dúpẹ́ páwọn tí Yorùbá original ti sọ jí báyìí ẹ jẹ́ fọwọ́sowọ́pọ̀ ẹ̀yin Yorùbá gidi àwọn tí wọ́n represent yín lẹ̀ Yorùbá fún jàgídíjàgan wọ́n yìí sára yín wọ́n fẹ́ báyìí lójú jẹ́ ni o alálàáfíà ní Yorùbá gbogbo kán ní ẹ̀sìn mùsùlùmí ò lálàáfíà gbogbo àgbáyé tán bá dé ilẹ̀ Yorùbá àwọn tí Yorùbá lálàáfíà mo sì jẹ́rìí ọmọ ọkọ ni wọ́n bíi ti bàbá wa chief imam of Yorùbáland yóò dáa fún yín inú mi dùn sí ìròyìn wọ́n ti mọ́jọ́ tí wọ́n March 1st náà máa bẹ̀rẹ̀ àwẹ̀ kò sì kan tàwọn Haúsá ìgbà tó bá wù wọ́n tán bá rúṣù kán bẹ̀rẹ̀ àwẹ̀ wọn. wo tí wọ́n gbọ́n tó gbọ́ rí ọmọ méjìlá nábì Ádámù bí ó bí Hábílà ó bí Kábílà Kábílà pa Hábílà Hábílà ò sì bímọ tẹ́ kú gbogbo apárápátá àwọn ọmọdé máa pààyàn ní wa. ẹgbẹ́ yẹn àfà sóòtọ́ ni oríṣiríṣi story làwọn àfà ìmọ̀ fún wa jẹ ó dá wa kàn ní a fi tó yín létí ni káwọn àfà alẹ́ Yorùbá kán ṣàgbára wọn lọ́wọ́ àwọn àfà àwọn ọmọ àlè yìí kan gba àwọn àfà onímọ̀ ilẹ̀ Yorùbá ọmọ ọkọ̀ àfà nìyẹn. ó dáhùn ẹjẹ́ wá fi lè kádẹ̀ ńlẹ̀ o ká sin bàbá relé bàbá Adébánjọ wọ́n ní wọ́n ti sípò padà wọ́n ti rebi àgbáńrè wọ́n ti fi ikú wọ́n ti fi ṣàgbà gbogbo wa pátápátá lára àwọn Afẹ́nifẹ́re ni bàbá bàbá ó ti pàdé ẹlẹ́dẹ̀ wọn báyìí gbogbo ohun tá à ń bá wọn sọ ohun táwọn náà bá wa sọ nígbà tán wà láyé àwọn ó ti mọ òótọ́ báyìí wọ́n ti wà nípò òótọ́ wọ́n ti pàdé ẹlẹ́dàá wọn àwọn bàbá yòókù ló wá kù sí lọ́wọ́ báyìí bóyá wọ́n fi ti bàbá ìkọgbọ́n torí wọ́n ìrántí ọjọ́ ọkú wọ́n ìrántí wọ́n ìprípíà lẹ̀ bàbá sá ti kú lóòrọ̀ yìí náà ní ọjọ́ ọ̀fẹ́ ọjọ́ Valentine ọjọ́ Friday lónìí náà ni bàbá réwàlẹ̀ àṣà gbogbo Yorùbá la bá kẹ́dùn o èèyàn ìbá òkú ìjọ wọn yìí sí ìbá òkú já mọ́ gbogbo tí bàbá bá ṣe fún anybody ẹ fọwọ́wọ́nú o ṣùgbọ́n tí bàbá ṣe náà yóò mọ tẹ̀lé àrọ́mọdọ́mọ wọn torí àṣeélẹ̀ làbọ̀ àbá yóò mọ tẹ̀lé wọn orúkọ tán fílẹ̀ ní ìsìn náà mọ jẹ́ òun náà mọ jẹ́ la yóò mọ pè wọ́n àti wá wọn. kàn bàbá yòókù kàn wá fi eléyìí kọ́gbọ́n kàn mọ̀ pé ọjọ́ kan yóò tó kan àwọn náà yóò tó kàn wọ́n kàn lo opportunity àti orí ọ̀fẹ́ tán sí ni láti wà lórí ilẹ̀ lórí èpẹ̀ kàn fi ṣàtúnṣe pàápàá jùlọ gbogbo àwọn tí wọ́n fira wọn lẹ̀ gẹ́gẹ́ bí ohun èlò ìfàsẹ́yìn fún ìran Yorùbá kàn lọ yíwà padà ẹ bọ́ra òwú ṣe ń gbọ́. bí a sẹ́yìn lè sọ oṣù kan péré tí Portable ní gbádùn ayé láti ìgbà tó jẹ́ Portable ló ti dìstà. ṣe rí nǹkan tí òye Portable pọ̀ ju tó yẹ Portable lọ. ṣe rí àwọn sólẹ̀ tó lóun ṣe yìí pé sọ́díkà máa máa ń wọlé sólẹ̀ ní ògùn ó làwọn á ṣe. ẹ̀yìn àwọn ọmọ ẹgbẹ́ wẹ́ òṣèlè lẹ̀wẹ́ ṣe yóò dẹ̀dẹ̀ ẹ̀wẹ́ wìdí mi síbò yìí mi orí la fi ń gawú olóòdì sẹ́ gbogbo àwọn tó ló fi gawú yìí ó mọ̀ pé ìfagọ́ṣẹ̀ lágbára. ó kì í ló fà á pé àwọn babaláwo àwọn baba wa tó jẹ́ babaláwo gẹ́gẹ́ wọ́n ṣe wà nínú ilé àlàpà inú ilé àlàpà yẹn náà làwọn àwọn tó bẹ náà wọ́n lọ bá wọn àwọn wọn wà débẹ̀ wọ́n ṣògùn owó fún wọn àwọn babaláwo tó ṣògùn owó fún wọn àwọn náà ò ní kú ònú ilé àlàpà yẹn tí wọ́n fi kú o wọ́n lè máa ṣògùn owó fún yẹn ògùn owó yẹn lè máa gbéra kí ló bàtà àwọn baba náà ò fi ṣe àwọn iṣẹ́ gbé wá tí Portable ń wẹ̀ kò sí àáfúniláyè ẹ̀sìn bòdìjì orí lọ́wọ́ ẹni ni àwọn iṣẹ́ yẹn tó bá ti fún ẹ tó bá ti gbé owó yẹn wá fún ẹ yóò láwọn ọ̀nà tí wọ́n mọ̀ fi dá padà ó kì í fáyé ní sí gbogbo wàhálà tó ń ṣe òfẹ́ lọ kọ́lé sí Lẹ́kì òfẹ́ lọ kọ́lé sájà òfẹ́ lọ kọ́lé Ṣàngó ṣé bára lé tó fẹ́ kọ́ Ṣàngó náà ti fẹ́ wú báyìí ní sí gbogbo ìdààmú yẹn ti pọ̀ ju ẹ̀mí tiẹ̀ gan lọ gbogbo òní fọkànbalẹ̀ ókè bí yóò rí dààmú lórí pé bóyá lọ ṣó yóò rí dààmú lórí pé yóò fẹnu wú géètì yóò fẹnu já wáyà ọ̀tọ̀ ní bó ní ẹ̀ẹ́dọ́ Yorùbá yìí tó bá fẹ́ balẹ̀ ẹ̀kọ́ lọ jẹ gbèsè ọ̀tọ̀ ní bó búbàdàn pé bàdàn ò ní POP ọ̀tọ̀ ní pé òun dóyàwó ọba òun ṣe kinní kan ẹ̀wọ̀n bá pin dámì sùn àwọn làwọn lè jẹ́sẹ̀ ìyàwó ọba àwọn ọ̀rùn pin dámì ọ̀tọ̀ ní pé táyé kọ́rẹ́nsì lẹ́sẹ̀ tó wọ́n kù fún $1 million tí ó sẹ́ndì sóni ẹ̀yìn kan tí ò rí ra kílíṣì gbogbo àwọn òkú tó ṣe ẹ̀yìn babaláwo tẹ̀lé ń ṣiṣẹ́ fún Portable mo fẹ́ lè sọ yín pé bóyá torí pọ́pọ̀lọpọ̀ náà yìí kì í ṣe pé bóyá kiri ẹsẹ̀ fa ni tẹ́ bá ẹsẹ̀ ọ̀pọ̀lọpọ̀ náà babaláwo tẹ̀ ẹsẹ̀ fa ẹ̀ lè má fara wé àwọn baba wa àwọn yẹn sẹ́ni tẹ́lẹ̀ náà káàdì tẹ́lẹ̀ àwọn baba wa ò ní ẹ̀gbù lọ sí ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ yìí babaláwo tẹ̀ wọ́n á ta ẹ̀sìn bàtẹ́ bẹ́ẹ̀ sẹ́fà ni kò lè dùn mí fún yín because owó tó wà lọ́wọ́ Portable lè wà áfta ẹ̀kí sọ nípa gbọ́sọ̀ tó wà lára àwọn iṣẹ́ tó ń wẹ̀ yìí yóò ṣe àdé iṣẹ́ tí Portable ń wẹ̀ yóò wẹ̀sẹ̀ ààrẹ wo bó ṣe máa ń ṣe àwọn ibi tó ti ń wẹ̀sẹ̀ náà àwọn ọṣẹ tó ń wẹ̀ yẹn ọṣẹ yẹn ti pọ̀ jù èyí máa ń wẹ̀sẹ̀ gbàmí tó bá wẹ̀sẹ̀ áfta oṣù kan ló tó lè wẹ̀ àrọ́dọ̀ ọṣẹ mi ó máa wẹ̀ yóò máa wẹ̀ afáàrí gbà kan rí tí nǹkan lára àwọn ọmọ ẹ̀ sọ wípé òun igi ọṣẹ Portable àwọn máa ń jà
sí ni táwọn bá rí ike ọṣẹ lásán táwọn bá ti jà sí ó ti ní nǹkan táwọn rí ẹ̀yin náà wà wò Portable wà dẹni tí ó ń sunkún kiri báyìí ẹ̀yin náà ìmájì gbogbo nǹkan tó ń wẹ̀ ó ní láti reduce ẹ̀ tó bá sọ́sọ́lẹ̀ ọdún kan wà ọsọ́lẹ̀ oṣù mẹ́fà wà ọsọ́lẹ̀ 3 years wà wàá ṣe wàá dúró ni kì í ṣe pé bó ṣe ṣiṣẹ́ òun ṣe díbẹ̀díbẹ̀ iṣẹ́. You are my African queen, a girl of my dream. You take me where I've never been. You make my heart tingling. Yeah, you are my African queen. You are the girl of my dream. You take me where I've never been. You make my heart tingling. Yeah. Just like the sun lights up the earth, you light up my life. The only one I ever seen smile so bright. Just yesterday, you came around my way, and you changed my own scenery with your astonishing beauty. Oh, you are my African queen. A girl of my dream. Mo ti ń wọnú ẹ̀mí lọ. Ẹ̀mí ìfẹ́ ń gbé mi. Ẹ káàbọ̀ sínú ìròyìn tòní lẹ́ni ọjọ́ Valentine. Valentine ló ń pè ó. Èmi máa ń fi Valentine ni mo máa ń pè ní tèmi. Bó lójú ọjọ́ lọ́dọ̀ yín ṣe ń rí ìfẹ́ lálàá mi mọ́jú. You didn't see me your dream. Mo ti ní Valentine wọ́n kó ìfẹ́. Mo fi trailer àbí training mo fi kó ìfẹ́ wọ́n ibà fi bá àfẹsọ̀wápọ̀ yín náà ni àwa tí ń nífẹ̀ẹ́ ara wa lórí ìkànnì kí Valentine tó dé ojoojúmọ́ lọ́lọ́run sodo òfẹ́ sọ́kàn wa síra wa. Mo dúpẹ́ lọ́wọ́ yín ẹ̀yin olólùfẹ́ mi pátápátá kò sàrúgbó ń bí èmi náà ní ọ̀páka ibà ọ̀páka ọkọ̀ òpèké lọ́kọ̀ yín. Agbẹ́lọ́wọ́ ọlọ́run gangan ní ìfẹ́. Mo ti sọ mo ní ẹ̀sìn kan ṣoṣo tọ́lọ́run mọ̀ náà ní ẹ̀sìn ìfẹ́. Ẹ̀sìn kò sórúkọ tó lè pè kò sí mọ́sẹ̀lẹ̀ brand díẹ̀ tí ò bá ti sí ìfẹ́ ń bẹ kò sọ lọ́run ń bẹ. Ibà wọn náà ní ibà gbé wọn débẹ̀ báyìí ní ibà sára wọn dé ibà akànjọ àbẹ́ǹkò èmi náà ní ibà gbé wọn débẹ̀. Ibà lọ straight forward tó bá ti di ọ̀rọ̀ òótọ́ àtòdodo sàn láàrin ajé ní mú ní pẹ́kọ̀rọ̀ ní mú ní dàìbáàtì rìn tí wọ́n máa pé kọlọkọlọ. Èmi náà ní ibà gbàǹkọ̀gbè ibà rìn gínigíní tí kú míyàn tí kú yóò rìn gínigíní wọ́n fi ìfẹ́ wọ́n fi yín lórí wọ́n fi ìfẹ́ tíngù yín lónìí sẹ́yìn náà ti ṣe tán gbogbo ẹni bá kọ́ kọ́mẹ́ǹtì lónìí ẹ máa fi ìfẹ́ sí. Èní ní ọjọ́ Valentine adúpẹ́ lọ́wọ́ ọlọ́run ẹ tó lè pè mí ní ibà allegedly ibà reportedly ṣùgbọ́n ìfẹ́ tá a fi ń lò ń bì kò sí reportedly ń bẹ kò sí allegedly ń bẹ kì í ṣe irúfẹ́ Tuface sí ọ̀sàtúrù. Ìfẹ́ gidi ìfẹ́ tó nà gbọ̀nlẹ̀ làwa ní síra wa. Èmi náà ní ibà kéde fún Yorùbá nation get serious díẹ̀ mọ́ láàárẹ̀ rìn jù ọlọ́run ní bá kò ní kó bànújẹ́ sínú ayọ̀ tiwa ẹni wọ́n mọ̀ lékè ń ka sí ni ṣùgbọ́n ẹ jẹ́ àfi seriousness díẹ̀ sí torí wọ́n ti láà serious. Èmi sì sọ fún ọmọ ní àwọn tó serious jù mo lábẹ́ ẹlẹ̀ náà wà. Ó ní àwọn ẹjẹ́ ń sáré sọ ẹ mọ́ gbàgbé orin tá a fi wọlé ẹ ti kọrin lọ assignment nù ẹ̀yin ẹ gbàgbé rẹ̀ you are my African queen ẹ̀yin ẹ gbàgbé assignment nù ta ló kọ́ orí èèyàn kan náà sì ní ẹjẹ́ fún yín lórí jù tí ọ̀rọ̀ ń já rìnrìn lórí rẹ̀ ní ìsìn. Ẹ ti rí ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn tá a mú wá fún yín lójú lérèfé ojú wíńdò láti yọjú gbogbo kún bámbám adárúkọ ẹni tó kọ nínú lérèfé mo fún yín lórí ìjó ni. Ó dá o ẹjẹ́ sáré sọ sítórì Valentine ọ̀pọ̀lọpọ̀ mọ́ wọn ni ó lòfẹ́ pẹ̀lú arábìnrin kan ó wá kú torí ìfẹ́ ó gbà kú arábìnrin yẹn kú irọ́. Mr. Valentine is a priest ni àwọn Roman Catholic ṣùgbọ́n wọ́n wá mú nítorí wípé ní sáà yẹn wọ́n láwọn Romans wọn kì í jẹ́ kí àwọn òfin kan wà tí ò gbà kí kìrìsìtẹ́nì gbà náà wọn tí ìgbà ti kìrìsìtẹ́nì persecution mọ̀ wá kó tó di pé kìrìsìtẹ́nì náà lámìláka báyìí wọ́n persecute àwọn èèyàn àwọn Romans wọ́n náà máa ń pa wọ́n ò gbọ́dọ̀ fẹ́yàwó ò gbọ́dọ̀ lọ́kọ tó bá ti jẹ́ kìrìsìtẹ́nì. wọ́n ní arákùnrin yìí ló wá sagbódegbà ló fẹ̀yìn gba ìdà fẹ̀yìn gbàbọ́n fẹ̀yìn gbọ́tá fún àwọn kìrìsìtẹ́nì lòun wá márì wọn lọ òun ó márì wọn kì í tún wá sí ìyún nìkan
wọ́n mú sẹ́wọ̀n ẹni tó wá fi sẹ́wọ̀n kan náà àwọn ọ̀gá ẹlẹ́wọ̀n wọ́dà tó fi sẹ́wọ̀n ọmọ rẹ̀ fọ́jú ọlọ́run sì fún ọkùnrin Mr. Valentine Saint Valentine nígbà tó kú tán náà fún ní saint wọn kátólíìkì ṣe mọ́ sí ọlọ́run fún ní agbára tí fi ń ṣiṣẹ́ ìyanu ojú ẹni tó fi sẹ́wọ̀n ọmọ rẹ̀ kan ojú ẹ̀ fọ́ obìnrin dọ́tà rẹ̀ ọlọ́run wá lò láti là lójú láti inú bẹ̀rù náà ni wọ́n sá àṣẹyìnwá àṣẹyìnbọ̀ wọ́n sá pa á wọ́n kọ́kọ́ fi sẹ́wọ̀n ibi tán ti wá mú lọ sẹ́wọ̀n ọjọ́ tán fẹ́ pa ló wá kọ lẹ́tà sí ọmọ ẹni tó fi sẹ́wọ̀n wọ́n sì la ọmọ rẹ̀ lójú náà òtún wò yẹn ó wá kọ your Valentine bá a ṣe máa ń kọ lẹ́tà tá a máa ń kọ yours faithfully yours sincerely yours lovely èwo lẹ́yìn máa fi sí tẹ́ bá ń kọ lẹ́tà ó wá kọ your Valentine fi ṣe signature sábẹ́ nígbà téèyàn buwọ́lùwé ọlọ́jọ́ náà ti bẹ̀rẹ̀ sí ní profess ọjọ́ Valentine wọ́n á gbé flower fúnra wọn wọ́n á fúnra wọn ring àwọn èèyàn á engage ara wọn bó ṣe jẹ́ pé lẹ́nu ọjọ́ mẹ́ta àwọn èèyàn ń lò nílòkulò nígbà táwa wà ní school Valentine bó o bá dé orí fíìdì tá a ti ń gbá bọ́ọ̀ báyìí wọ́n mọ̀ sarọ́bà dáàbòbò lọ́jọ́ kejì ni àwọn èèyàn ti bàjẹ́ nínú ìròyìn náà lẹ́nìí àmú ìkànnà àwọn páìtọ̀ ọ̀bọ̀ tó sọ ó ní kán cancel Valentine ó láwọn èèyàn fi ń dẹ́ṣẹ̀ ni ẹgbọ́n sí lóòótọ́ ni ó dá àwọn ọjọ́ ọ̀fẹ́ ní àwọn òdájọ́ sí ìfẹ́ ń bí gbogbo ọjọ́ lọ́jọ́ ọ̀fẹ́ wa ń bí gbogbo ọjọ́ la nífẹ̀ẹ́ ara wa dúpẹ́ tọ́lọ́run ò fi ìkórìíra sáàrin wa mo sì dúpẹ́ o fún ìfẹ́ mo appreciate yín gan fún ìfẹ́ tẹ́ fi hàn sí mi ọlọ́run nípa náà fẹ́ wa inú mi dùn gan program yàtọ̀ sí àwọn program amọ̀ra wa coordinate ara wa ọ̀rọ̀ wa yéra wa gbígbọ́n mi sí omi ò tó bá fẹ́ wá àápàkíyèsí ara wa sí pẹ̀lú fẹ́ kan lára wa náà mo rí ìyá wa kan àbí bàbá wa kan ni wọ́n ń bá èèyàn kan tó sọ̀rọ̀ sí mi wọ́n ń bá a sọ̀rọ̀ pé tó bá fẹ́ pàkíyèsí ọ̀gbẹ́ni bọ́bí sí nǹkan ìfẹ́ la fi ń bára wa ṣe èmi ò ní gbà pé èèyàn kankan rin yín fi n ò sì ní bẹ́yìn náà ò sì lè gbà kan rin mi fi torí ẹ mọ́ gbèjà mi àdúpẹ́ lọ́wọ́ ọlọ́run àríra rí bí náà lẹ ti ń wò mí ẹ̀yin lẹ ń rẹ́ mi ọ̀pọ̀lọpọ̀ mi ò rojú yín yóò dáa fún yín ọlọ́run ọba yóò dáa fún yín yóò jẹ yín kò ní yẹ ẹ lẹ ẹ mọ̀ jẹ́ àgbàgbé program ẹ̀jẹ̀ àwọn bá èrè bọ̀ ayé àti kó àwọn ìròyìn ó ti kó dà á lẹ̀ bẹ́ẹ̀ náà ni a mọ̀ ọmú lẹ́yọrọ o a mọ̀ júwèé ibi tá a ń lọ ibi tá a ń lọ òjìnà ṣùgbọ́n ibi táyà ló pọ̀ àkọ́kọ́ báyẹ̀ bá yọ ẹ bá pín ìfẹ́ náà ní kẹ́ ẹ fi pín gbogbo ń tẹ́ ẹ bá máa ṣe lónìí bẹ́ẹ̀ bá kọ kọ́mẹ́ǹtì ìfẹ́ ní kẹ́ ẹ fi kọ́ ẹ mọ́ gbàgbé assignment wa o you are my African queen ẹ̀yin gangan mọ̀ bá wí the love of my dream. ó dáa lára àwọn àkórí ìròyìn tòní update àbí ká ní progressive ká sọ update lórí àwọn ìròyìn tá a mú wá fún yín lánàá á kún dé ọ̀dọ̀ ìjọba àpapọ̀ torí títí dìda yìí tá a fi gbéròyìn ìjọba Canada látẹnu commission wọn Nàìjíríà wọn tí ì sọ nǹkan kan lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ lánàá tí ọ̀gá ológun sọ wípé wọ́n deny òun visa fún ọmọ Nàìjíríà wọ́n sọ dẹ́ndé ọ̀rọ̀ wọ́n ní wọ́n ṣe ní deny yẹn wọ́n kàn tiẹ̀ sọ wọ́n ní àtúbọ̀tán ọ̀rọ̀ Kẹ́mi ni mo ní Kẹ́mi ò sí ní Canada wọ́n ní kò sí ńbẹ̀ ṣùgbọ́n sẹ́yìn rí tí Canada wá ṣe ó ní UK ó ṣe fún ọmọ Nàìjíríà lórí ọ̀rọ̀ visa àtúbọ̀tán wọ́n ní tí Canada wá ṣe ní UK ó ṣe ní US ó ṣe wọ́n náà jọ wọ́n ṣí àì rẹ́kọ́ọ̀dù mo ní ṣe lóòótọ́ mi náà mọ́ mo kàn dọ́gbọ́n wọ́n lọ́wọ́ ìwọ́n nínú wọ́n ní káwọn náà fojú winá ń tọ́ ọmọ Nàìjíríà rí láì mọ́ yẹ bó ṣe ń dìnáì káwọn ọmọ Nàìjíríà ní wọ́n ń dìnáì àwọn gbégbèsè ṣe párá tínú Ribadu dáhùn olórí NSA lónà náà bá ní tí ó ní kán wọdó lọ kán wọnú iná léwu mo fẹ́ sọ́lé ìbò bó ṣe sọ gbogbo ilẹ̀ ti gbọ́ àmú fọ́nrán ẹ̀wà àmú ti ọ̀gá ológun tó ní wọ́n dìnáì òun visa mòye tí ọ̀gá ológun yẹn jẹ ni CDS Chief of Defence Staff only Chief of Army Staff wà o only Chief of Defence Staff Chief of Army Staff wà lọ́tọ̀ o àmú fọ́nrán ti Nuhu Ribadu torí òun ló represent ìjọba báyìí ọ̀pọ̀lọpọ̀ àwọn olórí náà ní Nàìjíríà náà ti ń tẹnu àbùkù mú ní ẹ̀ tí ìmọ̀ nǹkan kan ó dájọ́ wọ́n wo ti president yín gan wọ́n kàn wò pé immunity
wọ́n bá wù wọ́n lè deny anybody, wọ́n lè deny president, kò sí ní fi ń ṣe èèyàn. Anyway, president ní diplomatic ní ṣùgbọ́n tí president kan bá kọjá àyè tó ṣàṣemọ́sí tàbí tó jẹ́ wípé wọ́n ń wá ní international court, criminal court, wọ́n lè deny ẹ̀ tàbí kán ràn wọ́n lọ́wọ́ láti mú. Òyìnbó wọn bá bẹ̀rẹ̀ ìbá àlà ń ṣe ìdá yìí lẹ́sẹ̀ à ń sọ pé ẹ jẹ́ kẹ́ ẹ pàápọ̀ kẹ́ ẹ tún náà ìbá àlà ń tà ń sọ̀rọ̀ àtúbọ̀tán intelligence àwọn ará bí ìsìnkú ẹjá kò mẹ́ ẹjá sáré dé ọ̀dọ̀ Trump lára àwọn congressman tí wọ́n jọ wà ní ẹgbẹ́ kan náà, ẹgbẹ́ Republican. Ó ti jáde, ó ti tú àwọn àṣírí. Ṣé mọ̀ pé lẹ́nu ọjọ́ mẹ́ta ni Trump tó fagilé USAID ràn àwọn èèyàn àgbáyé lọ́wọ́. Ẹ bá mọ iye owó tí wọ́n ń já lórí àwọn ọmọ USA, owó orí, wọ́n lówó orí wọn náà fi ń ran àwọn yòókù lọ́wọ́. Ó wá sọ olówó yìí ó ní wọn fi ṣèrànwọ́ kankan, ó ní wọ́n fi ń ṣe agbátẹrù fún àwọn terrorists tó fi mọ́ Boko Haram. Ẹ fẹ́ mẹ́rin tó sọ̀rọ̀, ẹ fẹ́ mọ bó ṣe sọ, kí ni ìdí ẹ̀, ibo ló ti sọ, mú wá fún yín lónìí. Ara àwọn abániṣiṣẹ́ Trump ni. Ó ní ìdí tí Trump fi ṣe ó lè fagilére, ó ní owó tó yẹ kán fi develop USAID di inú ẹ̀ development ni a sọ̀túnmọ̀ gbogbo ẹ̀ fún yín lónìí. Wọ́n ní Boko Haram ni wọ́n fi ń ṣagbátẹrù fún wọ́n dárúkọ Boko Haram ni. Àmọ́ bẹ́ẹ̀ lónìí náà ni kò ní dọ́là bẹ́ẹ̀ náà láti tún gbé délé ìgbìmọ̀ aṣòfin o àti kékeré àti àgbà wọn House of Rep àti Senate wọ́n ti wá buwọ́lu wọ́n ti buwọ́lu budget 2025. Wọ́n ti ṣe gbogbo atótónu ànámọ́ òun bẹ́ẹ̀ ń ṣe atótónu lórí ẹ̀ báyìí. Àwọn kan wà tí ìkan pàkíyèsí speaker sí wípé mẹ́nubà ó náà ti lu gazette àbí kí náà ń pè kíní òlu wọn àmà àtọmọ mú dání mọ̀ bóyá kápẹ́ńtà ní ọ́ ni ẹ̀ ń kọ́ sófin ṣé kápẹ́ńtà ni kíní àmà àtọmọ fi lu kíní kò yé mi. Kì í ṣe àmà ọ̀gáfò náà ń pè ó tọmọ fi lu tébù ń pè those who say yes the eyes have it. Ó náà ti lù ú ó sì ń pàkíyèsí wọn sí nínú fídíò yẹn wípé adúrú owó tó fẹ́ kó fún agency fún hospital billions upon billions ó ti pọ̀ jù. So wọ́n bá ṣe gbọ́ wọ́n sàdán ti buwọ́ lù wọ́n sì sọ wípé àwọn náà tún fi kún ṣé mọ̀ pé ààrẹ fi kún tó fi wọ 54 trillion wọ́n láwọn náà tún fi àwọn billion kan kún. Mú yín débẹ̀ bẹ́ẹ̀ náà ni bẹ́ẹ̀ bá mọ iye tán fẹ́ fi service debt odidi 14 trillion nínú 54 trillion náà fẹ́ fi service debt. A jẹ́ pé gbogbo value budget Nàìjíríà ní 2025 is just 40 trillion. Ojú ti last year lọ 20 something trillion ní o. Pẹ̀lú ẹ̀ náà 40 trillion. Wọ́n fi 14 nú ẹ̀ nínú 54 ló fi di 14 o. 14 orí ẹ̀ náà fi service debt. Kò yé yín kò dáa gbé débẹ̀. Nú àkójọpọ̀ ìròyìn lónìí. Bẹ́ẹ̀ náà lápò ń bẹ́ o a wà sáré dé ọ̀dọ̀ Sanwó-Olú àtàwọn gómìnà ìpínlẹ̀ Yorùbá àwọn South West governors tán sì pàdé lánàá àbùkúlẹ̀kúlẹ̀ pàdé wọn wá fún yín àwà mú wá lónìí wọ́n ló dá lórí ètò ààbò. Wọ́n láwọn fẹ́ pawọ́pọ̀ wọ́n ní iná ti jó lórí kókó báyìí àwọn jọ fẹ́ pawọ́pọ̀ sí ọ̀rọ̀ ètò ààbò wọ́n fẹ́ mọ̀ sí surveillance káàkiri pé ọ̀rọ̀ pé àwọn lúkàràwá ń wọlé Yorùbá yìí wọ́n ní ó ń tó àwọn létí àwọn ń gba intelligence mú ní ó dáa ẹ̀yin ẹ mọ̀ kẹsàn-án ròde àmú fọ́nrán wá fún pẹ̀lú àwọn onílẹ̀ jàdísì tí ń pariwo káàkiri tán láwọn ó dogunlẹ̀ ṣé kò yẹ kẹ́ ẹ ti fi DSS gbé wọn pé kán sọ tẹnu wọn ìtumọ̀ páwọn fẹ́ fi torí sàríà àbí jàdísì àwọn fẹ́ fi dá ogun lẹ̀ ó yẹ kan ẹ jẹ́ wo nínú ilé náà kẹ́ ẹ tún tó wò ta torí àwọn kan náà máa gbàbọ̀dé wọ́n níbi kú ilé ò pa ní tòbí ò lè pààyàn àwọn ará àtàlẹ́fẹ́ dọ́dẹ́dẹ́ yìí ó dà bẹ́ẹ̀ ṣùgbọ́n àwọn kan wà tán fẹ́ ṣàgbà agbódegbà fún wọn nínú ilé wọ́n sì ń fẹnu ara wọn sọ ẹ lọ ṣé wọ́n gbọ́ gbogbo ìtukùtù tí ń tu lẹ́nu ni àti olówó rẹ̀ ẹ mọ̀ pàjá mọ́ lólówó àti olówó rẹ̀ olówó ajá àtajá àtàwọn míì irú wọn bẹ́ẹ̀ tí wọ́n tí tán mo mọ̀ pé wọ́n kàn lè mọ́ sọ jáde wọ́n sọ̀rọ̀ sàríà nínú mítìnì kan fi ń fọwọ́ lálẹ̀ ìsáàkà àbí ìṣíàkà àbí kíní jẹ́ gbogbo ẹ̀ lọ́dọ̀gbọ̀n tí ń fọwọ́ lálẹ̀ fún àwọn gómìnà
pé wọ́n ń wá ogun bẹ́ẹ̀ bí mítìn yín ò bá bẹ́ẹ̀ bá sọ fún wa ẹ láti mẹ́nu bà á ń bọ̀ ń bẹ́ẹ̀ ajẹ́rin lábọ̀ níbi tí Sanwó-Olú tó ti jẹ́ alábọ̀ á sọ fún yín gbogbo nǹkan náà kan náà máa tú síta ṣùgbọ́n kán tètè gbégbèsẹ̀ kí àwọn ará bí ìtọ́wọ́ ara wọn bọ̀ káwọn ará bí ìtọ́wọ́ ọmọ wọn bọ̀ sọ wọ́n bá gbé ọmọ pọ̀n wọ́n máa tọwọ́ ẹ̀ bọ̀ sọ lẹ́yìn àbí ẹ̀yin ìyá wa ẹ̀yin lẹ́mọ̀ dídẹ́ ṣe máa tọwọ́ wa bọ̀ sọ àwa ti tẹ́ bá ti pọ̀n wá sẹ́yìn àwọn gbádùn àwọn ọmọ kékeré àníṣẹ́ àkànmọ́ sí falafala ní àmọ́ mú fídà ó dá ẹ̀sán yìí máa ń ké lórí gbogbo èèyàn torí gbogbo wa náà ràn pọ̀n àwa náà sì pọ̀n èèyàn adúpẹ́ ìgbà míì ti ń bá rù báyìí wọ́n sá kíjokíjo torí ọmọ ó gbowó oṣù nígbà míì báyìí o lè mọ́ nà sára rẹ̀ ń bẹ̀ àwọn ọmọ ilé lọ́ọ́ nà sí àwọn àmọ́ ìrántí pẹ̀sán ní kí wọ́n ti ṣe bẹ́ẹ̀ fún mi náà rí tí àmì àti bàbá mi ń sá kíjokíjo káàkiri kọ́mọ lè jẹ wọ́n lè mọ́ jẹun gbà mí kọ́mọ sá lè jẹ gbà mí àdúró ti bàbá wa lọ́rùn gbà náà ní kọ́lọ́n bá ń fọ̀rún kẹ́ bá mi nígbà tá a bá ti jẹun tán tá a ti jẹran tí a tán tá a ti jẹ gbogbo àákùn sọ̀rọ̀ àǹdí wọ́n tún fún alẹ́ ẹran nínú ẹran tí wọ́n abiyamọ nù bá mi dá ó dá o ẹ jẹ́ kí n wá gbé yín dé inú ìròyìn míì ẹ jẹ́ àdọ́dọ̀ àwọn custom níbi tá a gbọ́ wípé wọ́n mọ̀ tí hand over ìbọn tó tó 1,900 fún àwọn iléeṣẹ́ ológun làyà bá ń bi mí pé kí ló dé tán kó fún iléeṣẹ́ ológun pé ṣé wọ́n ti ń ṣe ìbọn ni sọ ti manufacture ọ̀bọ̀n ni mo ní bó bá jẹ́ bẹ́ẹ̀ nínú tèmi náà ó dùn wọ́n ní ṣùgbọ́n kí ló dé wá tán wá kó fún iléeṣẹ́ ológun pé ọlọ́pàá ló yẹ kí wọ́n kó fún ṣebí lẹ́nu jẹ́ mẹ́ta náà láwọn ọlọ́pàá pé àwọn ọ̀bọ̀n kan sọnù lọ́dọ̀ wọn mo ní ògbẹ́nu rẹ̀ sọ̀ǹkò ògbẹ́nu ẹ̀ dákẹ́ aṣojú ọlọ́pàá ti ní ìbọn ò sọnù lábẹ́ ìṣèjọba IGP pé àwọn tó ti ṣèjọba sẹ́yìn ní ìbọn sọnù lábẹ́ wọn pé àti wípé wọ́n sì ń wá àwọn ìbọn yìí wọ́n lè sáré kó ilé ìfún wọn bọ́ sí handover fáwọn àmì ibi tán ti rí ìbọn tán handover fún wọn ìyẹn àwọn custom àgbẹ̀yẹ́dẹ́bẹ̀ lónìí kò ní dọ́là o bẹ́ẹ̀ náà ni a sáré dé ọ̀dọ̀ ọ̀gá àgbà iléeṣẹ́ DSS àwọn náà ti gbóhùn sí mike wọ́n ní láti sáà yìí lọ wọ́n láwọn àfẹ́ kí wọ́n ṣe lófin ní Nàìjíríà fún àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ wípé kán máa jẹ́ káwọn gba àwọn tó ní first class nínú àwọn ọmọ iléèwé táwọn gbà nínú àwọn graduate wọ́n ní ẹ̀sí àwò kí ló dé sàn yòókù òògùn mọ́ṣẹ́ ni ṣé wọ́n láwọn tó ní first class yẹn wọ́n ní ọpọlọ wọ́n ló yàtọ̀ wọ́n ló ṣàprápra wọ́n ní irú wọn làwọn need wọ́n nítorí wípé iṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ ó gba intelligence wọ́n nítorí ẹ̀ iṣẹ́ intelligence làwọn ṣe àwọn tó bá ní intelligence wọ́n náà gan ló yẹ káwọn máa gbà nítorí àwọn ọ̀daràn òde òní wọ́n ní àwọn tó ní intelligence náà náà dáràn mo ní ṣe lóòótọ́ wọ́n lóòótọ́ ni èmi náà wá wò pé ẹ ń kọ́kọ́ já kí lẹ́nu ọ̀nà tí ò sì jẹ́ kí ẹni tó fi kí bẹ́ẹ̀ láti fi sọ ilé rẹ̀ mọ́ tó sì já abẹ́rò pé wọ́n máa kàn lu olùmọ̀ kí mọ̀ láti já kí ní ìsìn àìmọye ọgbọ́n náà fi ń já kí tẹ́ẹ̀ni mọ̀ mo rí kan lọ́jọ́ sí UK tí ẹ̀ wá bàjẹ́ kínní kan mo rí electric bicycle wọ́n so mọ́lẹ̀ ní òun rò pé òun ti so mọ́lẹ̀ ó sì gbé kínní kan tó fi rẹ̀ ó sì sáré rẹ̀ pé kó lo ṣẹ́jú kan ó sì jí kẹ̀kẹ́ yẹn lọ mo ní àwọn intelligence làwọn fẹ́ mọ́ gbà ní ìsìn mo ní kì í sàn nìkan mo ní kàn jẹ́ kó tó mo ní kàn fi tó àjọ EFCC náà létí torí ìdílé táwọn èèyàn ṣe ń jalè ní ìsìn ẹni tí ó bá mólé ẹ̀rọ ayélujára orí ayélujára yóò gbọ̀nú apá òsì lọ́pọlọ rẹ̀ ó wà wọ́n láwọn tí ọpọlọ wọn bá wà lápò òsì wọ́n náà gbọ́n ju àwa tí ọpọlọ wọn wà lápò èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ wọ́n àmọ́ fi ṣe ẹ̀yẹ skul nígbà náà ni o àwọn tó bá ti mọ̀wé àmọ́ sọ fún pé apá òsì lọ́pọlọ rẹ̀ wà nítorí ẹ̀yẹ páwọn ìyá wa máa fi bu àní pé ó ń jọ bí ẹni pé apá òsì ni ọpọlọ rẹ̀ wà medulla oblongata rẹ̀ ṣùgbọ́n wọ́n máa sọ fún àwọn ní àtàwọn tí ń lo owó òsì náà à ń gbé ń bọ̀ bẹ́ẹ̀ lónìí náà ni kò ní dọ́là bẹ́ẹ̀ náà lápò mẹ́ o àyáde ọ̀dọ́ iléeṣẹ́ ológun níbi tó sọ wọ́n ní àwọn ti réèdì ibùbá àwọn tẹ́rọ́rìsì kan o wọ́n ní táwọn sì bá ń bẹ̀ yá wọn lẹ́nu àkọ́kọ́ wọ́n bá ẹ́ńjìn ọkọ̀ bàálù mu ní ṣé ń tó ọkọ̀ bàálù ń bẹ̀ ní ibùbá àwọn tẹ́rọ́rìsì wọ́n lẹ́lẹ́kejì àwọn bá àwọn ohun àlùmọ́ọ́nì inú ilẹ̀
bíi gold wúrà ní jẹ́bẹ̀ bíi lithium tó fi ń ṣe bátìrì. Wá wò pé abálájọ inú igbó Sambisa tán sọ yẹn náà wọ́n ní àwọn èèyàn kan rò pé bóyá ejò kìnìún àbáwọn àmọ̀tẹ́kùn àwọn ẹranko olóró ló wà níbẹ̀. Wọ́n ní kì í ṣe yẹn nìkan, wọ́n ní ibẹ̀ igbó burúkú ni lóòótọ́, wọ́n ní ṣùgbọ́n nǹkan àlùmọ́ọ́nì ìṣòro síbẹ̀, wọ́n ní torí ẹ̀ làwọn Boko Haram ò sì fẹ́ fi bẹ̀ẹ́ lẹ̀. Wọ́n láwọn tẹ́rọ́rìsì rẹ̀ wọ́n bá góòdì lọ́wọ́ wọn bá gbogbo ẹ̀ lọ́wọ́ wọn tó sì pọ̀ lọ rẹpẹtẹ. Mo ní ibi tán bá ti dárúkọ, ibi tẹ́ bá ti rí tán bá ti ní wọ́n ṣàkíyèsí àwọn agbésùmọ̀mí tán fẹ́ múlẹ̀ síbẹ̀, ẹ ti mọ̀ wípé intelligence wọn ó ń sọ fún wọn wípé nǹkan àlùmọ́ọ́nì wà ń bẹ̀rù. Ẹ̀wọ̀n tán dẹ́wọ̀n ń sàǹfàrà torí góòdì ni. Àgbẹ̀yìn débẹ̀ lónìí náà ni kò ní dọ́là. Ó rá o ibi láàrin mọ́ nínú gbogbo àwọn àkórí ìròyìn wa fún tòní ní pápápá ẹjẹ́ wa gbé wọnú abala tí ó mọ̀ kàn. Abala sáná wọlé oyè ṣe cheese ẹ̀dẹ̀ǹgẹ̀ post ẹ̀gòdè post ẹ̀gòdè dẹ́gẹ̀ndẹ́gẹ̀ ẹ̀gòdè post ẹ̀gòdè wákàkùrú kẹ̀dẹ̀gòdè post. Ṣé you get money? You no get money. Ṣé you get mọ́tò? Àwọn tèmi ní owó ń bí owó ń bẹ lọ́wọ́ yín. Ẹ post jàre, ẹ post ayọ̀ asálàyọ̀ ó yá ìpáká mo fìfẹ́ mo fi yà fọ́tò lọ́jọ́ Valentine. Alákọ̀ọ́kọ́ nínú abala ti sánáwọlé tòní àdé ọ̀dọ̀ ààrẹ Tinubu níbi tá a ti gbọ́ pé wọ́n ti wà ní Ethiopia báyìí ṣùgbọ́n wọ́n kọ́kọ́ lọ France. Wọ́n jọ bí ẹni pé France yẹn ni wọ́n ti ṣe ìpàdé tí wọ́n ti mú ojú ajé kò ní sọ pẹ̀lú ọ̀gá àgbà iléeṣẹ́ Google. Wá ní Google òkè o ọjọ́ sí tán bá ti Facebook ṣèpàdé àwọn ọ̀gá wọn náà wá sí Nàìjíríà. Mo ní láìpẹ́ sígbà náà ni monetization Facebook monetization dé Nàìjíríà. Mo ní ti Google yìí ní ìsìn kí náà fẹ́ kí ló dálé lórí. Wọ́n ní lórí ọ̀rọ̀ AI. Wọ́n ní AI làwọn èèyàn tún ń kọjú mọ́ ní ìsìn. Mo ní ó dáa bẹ́ẹ̀. Ó dára nínú ìròyìn sáwọn létí ọmọ tẹ̀lé jáde ọ̀dọ̀ àjọ EFCC níbi tí ọ̀gá wọn tó jẹ́ Chief Executive Chairman fún Economic and Financial Crimes Commission Ọlá Olúkóyèdè mímọ́ fi pásítọ̀ sí torí pásítọ̀ ni wọ́n ní àwọn yahoo àwọn tí wá rí dájú báyìí wípé àwọn ọmọ yahoo táwọn rò pé bóyá orí ẹ̀rọ ayélujára nìkan náà ti ń jalè, wọ́n ní wọ́n fi ẹ̀yà ara wọ́n fi ń so oògùn ritual, wọ́n ní ritualist nìyẹn. Wọ́n náà ti mú mọ́, wọ́n náà sì ń ṣe banditry, wọ́n ń jiyàn gbé, wọ́n ń lo ìbọn. Àwọn ọmọ yahoo ló ti ẹ̀dá mú ní bóyá wọ́n tó proscribe wọn tó bá yá. Wọ́n ń sọ̀rọ̀ ìlọ́jọ́ Thursday ní headquarter wọn ní corporate headquarter wọn l'Abuja ni wọ́n ti sọ̀rọ̀ yìí wípé orílẹ̀-èdè yìí pé ó ti pàdánù owó tó tó $500 million láàrin ọdún kan lórí internet fraud, jìbìtì orí ẹ̀rọ ayélujára o. Bẹ́ẹ̀ náà tún sọ wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tí àwọn fraudster yìí ìyẹn àwọn tí ń lu jìbìtì, ìyẹn àwọn ọmọ tí ń lu jìbìtì tán ń pè yahoo àwọn kan ń pè wọ́n yahoo plus. Wọ́n ní kì í ṣe online scam nìkan, wọ́n ní wọ́n tún ti ń mú ìwà ajínigbé àti ìpànìyàn láti fi so oògùn. Bẹ́ẹ̀ náà tún ń gbóògùn olóró, bẹ́ẹ̀ náà tún ń ṣe pàṣípààrọ̀ ìbọn. Wọ́n ní wọ́n ti rí ẹ̀rí àrídájú báyìí, wọ́n sì ní àwọn ń ṣe iṣẹ́ ribiribi báyìí láti rí wípé àwọn mú wọn. Wọ́n ní káwọn ẹ̀wò wọ́n wá ń kìlọ̀ fáwọn òbí pé káwọn òbí kìlọ̀ fáwọn ọmọ wọn. Ìwọ tó bá mọ tọmọ rẹ ń ṣe tọmọ rẹ sì mú owó wálé tó ń lo iPhone, kí ni iPhone dé ní ìsìn tí ò ti wọ 24 iPhone 24 mo ń bá wọn kà á. Nàìjíríà sì láìkí flashy thing luxury, wọ́n láìkí ẹ̀ wọ́n mọ nǹkan kan orí ẹ̀ ṣe o, ṣùgbọ́n àwọn náà lòyìnbó ń ṣe fún. Wọ́n ní àwọn ti receive 11 petitions, àwọn ti investigate tó 9,000, àwọn sì ti prosecute tó cases tó 5,000 pẹ̀lú limited power wọn. Ẹ̀yin náà ẹ ṣe bí àwọn DSS, àwọn ọmọ yahoo tẹ́ ń bá ṣe kínní, ó yẹ kẹ́yìn náà ní intelligence yín, àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ yín ní inú àjọ EFCC. Ẹ̀yin náà ẹ máa recruit àwọn
tí wọ́n mọ̀ nípa ẹ̀rọ ayárabíàṣá kọ̀ǹpútà tí wọ́n mọ̀ lò dáadáa ẹ̀yin náà recruit wọn àti wípé ṣe ẹ̀rọ àwọn ọmọ tẹ́ ẹ máa ń mú iná ìbá dáa kẹ́ ẹ máa recruit wọn bẹ́ẹ̀ ni àwọn ọmọ tẹ́ ẹ máa ń mú yìí kẹ́ ẹ rehabilitate wọn ó dáa bẹ́ẹ̀ ṣe mú wọn ṣùgbọ́n ẹ máa rehabilitate wọn bó ṣe ń ṣe ń bí nìyẹn wọ́n máa ń rehabilitate àwọn ọmọ yìí wọ́n lè lọ ẹ̀wọ̀n o wọ́n á fi wọ́n sẹ́wọ̀n ìgbà míì wọ́n á látẹ̀wọ̀n tó bá ti pọ́n ti fẹ́ parí ẹ̀wọ̀n àbí wọ́n ti parí ẹ̀ tán ó láwọn social works kan tó máa ń fi wọ́n sí láti integrate wọn padà sí society pẹ̀lú brain wọn àwọn Nàìjíríà gbogbo ẹ̀ náà kọ́ lẹ́ẹ̀ fi máa waste wọn àbí ẹ ti rí i pé ọpọlọ wọn yẹn wọ́n lò lódì ni ọ̀nà tẹ́wàá fi rehabilitate wọn tán fi rí i pé òdì làwọn ń lo ọpọlọ tó lọ́n fún àwọn sí wọ́n fi máa lò fún tó dáa. lọ́rọ̀ kan a máa wo bẹ́jọ́ ó sì máa lọ ní ìsìn torí wọ́n ní ọwọ́ tí ọwọ́ bá bà ní ìsìn wọ́n ní kí n kò ní jẹ́ lórí ẹ̀sùn scamming nìkan làwọn máa gbélé banditry wọ́n ń lo ẹ̀yà ọmọ wọn lọ́pọ̀lọpọ̀ wọn tó ń ṣe nìyẹn pé wọ́n ń lo àwọn ọmọ. ó rẹ ẹjẹ́ kó bẹ́ẹ̀ ẹjẹ́ sáré dé ọ̀dọ̀ ṣé wòlíì ní àbí bíṣọ̀bù ni wọ́n orúkọ wọn ń jẹ́ Bishop Igele wọ́n ní wọ́n ti pè báyìí pé kán wọ́gi lé gbogbo ohun tó ń jẹ́ Valentine's Day ní Nàìjíríà mo ní kí ló dé wọ́n ní dímọ́ wọ́n ní ẹ̀mí sàtánì kan ẹ̀mí burúkú kan ló wà ń di ẹ̀ wọ́n ní wọ́n fi ń dẹ́ṣẹ̀ ni wọ́n fi ń kó bàtún fúnra wọn gidigidi ni ọjọ́ Valentine ẹ̀mọ́ ìyá àwọn tó máa gbóyún ẹ̀mọ́ ìyẹn tó máa kó HIV ẹ̀mọ́ ìyẹn tó máa kó oríṣiríṣi wọ́n ní ìwọ̀n ga o orientation lásán lẹ́ẹ̀ fáwọn èèyàn irú ẹ̀yin náà tẹ́ jẹ́ bishop nísìn ẹ mọ̀ fi preach in church yín ẹ mọ̀ fi ọjọ́ ìdẹ́ṣẹ̀ o ẹ̀yin ọmọ yìí o ìfẹ́ tó ń sọ kì í ṣe ìfẹ́ kẹ́ ẹ mọ̀ bára yín sùn nìkan o ara àfẹ́ náà ni ìbásùn láàrin tọkọtaya ní o ìbásùn náà kì í mọ̀ ṣe ẹni kì í mọ̀ sọ ìbásùn láàrin tọkọtaya ọlọ́mọ àpúrúfù ẹ mọ́mí tẹ́ ẹ mọ́ sá fún dájì tẹ́ ẹ mọ́ lẹ́yìn gbáwẹ̀ ẹ̀ sí ẹ mọ́ gbáwẹ̀ lónìí Valentine o kì í sí òyìn ònìkan mo kàn ń ṣe ni ṣùgbọ́n ara ẹ̀ náà ara ẹ̀ ní yìí sí oúnjẹ ni o ṣùgbọ́n tá à ń sọ ni wípé kọjá bẹ́ẹ̀ ìfẹ́ gangan ká nífẹ̀ẹ́ síra pàápàá jùlọ ẹ̀wọ̀n tó ń ṣẹlẹ̀ ní àárín ẹ̀sìn ní Nàìjíríà táwọn oníjàgíjàgan jihadis fẹ́ dálẹ̀ ẹ rí i pé bọ́n ṣe máa ń sọ̀rọ̀ bọ́n ṣe máa ń ranjú ẹ lè rí ìfẹ́ ní ara wọn body language wọn ò sọ pé wọ́n nífẹ̀ẹ́ ọmọlàkejì bó wá ní ó ṣe ló nífẹ̀ẹ́ mi torí pé mò ń ṣẹ̀sìn rẹ ó mọ̀ wá mi ó fẹ́ mọ̀ wá mi ṣùgbọ́n torí pé mò ń ṣe ẹ̀sìn rẹ ó sì ti nífẹ̀ẹ́ mi kọjá ẹni tí ò ṣe ẹ̀sìn rẹ tí ìwà ẹ̀ sì dá ẹ̀rípò wrong. Anyway Bishop Igele láti pe ìpè wípé kí wọ́n báànù ẹ̀ mú ní sàn lè báànù ẹ̀ ni ṣé wọ́n fún yín lọ́lídé Valentine ṣé gọ́ọ̀mẹ̀ntì kan recognize ẹ̀ ni ẹ bá wọn lágbàáyé náà ti lóníkàlùkù tí ń ṣe wọn ìfẹ́yàn èèyàn kankan lọ́lídé níbì kankan lórí Valentines no wọ́n bá ti wá fún yàn lọ́lídé gan irú àwọn tá a wà ní Ìtàló ní Rome irú alẹ́ ẹ̀ka mọ́ gbọ́lídé Valentine torí a gbọ́ pé bẹ́ẹ̀ ló ti ṣẹlẹ̀. Ó rá wọn nínú ìròyìn sáwọlé náà mọ̀ fi káàdì ẹ̀lẹ́ lórí ọ̀rọ̀ ti CBN táwọn àwọn ìlànà tán sọ wípé 100 naira àwọn mọ̀ já báyìí tó bá ti lè lo ATM ní ATM tí ìṣe ti báǹkì rẹ̀ wọ́n tún ti wá kìlọ̀ wọ́n ṣe ìkìlọ̀ ńlá fún àwọn báǹkì wípé gbogbo báǹkì tó bá ti jẹ́ wípé wọ́n ti lọ ṣe withdrawal limit wọn iye tó lè withdraw lẹ́nu ATM wọ́n ní tó bá ti kéré sí 20,000 naira wọ́n ní àwọn sanction wọn o. Central Bank ló ṣe ìkìlọ̀ yìí fún gbogbo àwọn báǹkì o per transaction ìyẹn tí oníbàárà bá fẹ́ lọ withdraw owó nídìí ATM wọ́n ní ó kéré jù iye tí oníbàárà gbọ́dọ̀ withdraw lẹ́ẹ̀kan wọ́n ní kò gbọ́dọ̀ dín ní 20,000
wọ́n lè rówó tí wọ́n já wọ́n lẹ́nu tó bá lè gbé gbèdéke rẹ̀ sí bí ló 20,000 bóyá ó lọ́ọ́ fi 10,000 síbẹ̀ pé téèyàn lè withdraw tó 20,000 naira per transaction wọ́n láwọn ó sanction irú báǹkì bẹ́ẹ̀ wọ́n láwọn ó sanction irú báǹkì bẹ́ẹ̀ wọ́n ní a fi tó yín létí owó ẹ̀yìn oníbàárà tẹ́ ẹ bá ti dé di ATM báǹkì yín tẹ́ ẹ lè withdraw 20,000 lẹ́ẹ̀kan wọ́n ní kẹ́ ẹ fẹjọ́ sùn kẹ́ ẹ kọ ímeèlì lẹ́tà àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí CBN kẹ́ ẹ já receipt transaction yẹn kẹ́ ẹ forward rẹ̀ sáwọn wọ́n láwọn ó ṣe iṣẹ́ lórí rẹ̀ mo ní wọ́n jẹ́ àwọn ti yín mo ní ó dáa wọ́n jẹ́ àwọn èèyàn wa lábọ̀ àní rí jù báyìí lọ́nà abala ti sáná wọlé ní pápápá nítorí Valentine ó yá àyà wàá fi in the spirit of Valentine wàá fi gbé àwọn èèyàn wa débẹ̀ gbogbo àwọn àmọ̀ràn wọn nínú comment section ó yá máa ń gbóhùn sókè gbẹ́nu sí máìkì ganu sí máìkì pápápá àròjọ mùsùlùkùn. ọmọ kí n káwọn sínú abala comment section alákọ̀ọ́kọ́ ń bẹ̀ tá a kọ́kọ́ mú lò at Dorcas Odolu Olúwatúnmiṣe wọ́n ní happy Valentine sí gbogbo ilé o happy Valentine o Sunny méjì ló kọrin o ìjó jíjó kò sẹ́ni tó lè jó tó ọba Dáfídì nínú Bíbélì ṣé lóòótọ́ àwa náà ń jó Canada fi ojú ìjọba Nàìjíríà gbólẹ̀ àwọn èèyàn ti ń ṣe ẹ̀yẹ látànà Yorùbá Nation la fẹ́ o from Providence, Rhode Island. At Olariwaju Adeola, when Ogbeni Bobby, may God continue to protect you and take this program worldwide. We love you, Ọkọ Arúgbó from Texas. Yóò dáa fún yẹn fi àwọn omidan àtògè náà sí ẹ mọ̀mọ̀ jẹ́ kan bínú kò wọ́n sàrúgbó ń bì gbogbo wọn sweet 16 everybody. Nítorí ẹ̀ ni mo ṣe ń yọ̀tọ̀ mi láàrin gbogbo yín bẹ́ẹ̀ náà ni at Adébẹ̀rọ̀ Kẹ́hìndé bàbá mi dáadáa wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ṣé ẹran ìgbín nìkan lẹ́jẹ́ ni ìgbín ni wà látà wọ́n yí máta súẹ́súẹ́ ẹran ejò náà máa ń dùn dáadáa mo jẹ́rìí dáadáa ẹ wá ẹran ejò ràpàpàpà jùlọ ejò ọká àti mọ̀nàmọ́ná bó láti dá mọ̀ nígbà tó bá ti ṣe mo rántí ayé ìgbà tá a wà lóko lẹ́kìtì àrò oko ni bàbá mi àrò oko pàdé àrò oko lẹ́sìn ògbèjì bẹ́ẹ̀ náà ni at Martin Adébọ̀wálé wọ́n ní the pipeline can easily be protected the problem is lack of strong will to follow the law regardless of who is behind it bẹ́ẹ̀ ni lóòótọ́ ni wọ́n yìí fi tipátìkúùkù mú yàn òbé lọ nílùú òyìnbó ó òbé rẹ̀ ní wọ́gán ó rí wípé sanity yóò beckon on you ó ní í ṣe mọ̀nàmọ́ná bẹ́ẹ̀ náà ni bàbá wa Adébẹ̀rọ̀ náà ni wọ́n ní ọ̀jọ̀gbọ́n kọ́ ọ̀jọ̀gbọ́n ni báwo ni ẹ hàn náà Isaki Akíntọ́lá yìí ṣé di professor náà ṣe tiẹ̀ ti mọ́nú subject tó ti di professor àfi bí ẹni tí ò tiẹ̀ kàwé rárá bí ọmọ ìta bí wèrè pẹ̀lú ìwà jàgídíjàgan gbogbo ìhùwàsí rẹ̀ àti iṣẹ́ rẹ̀ lódì ni o bẹ́ẹ̀ náà ni at Àríkẹ́ Ògúnyẹmí wọ́n ní alájà Ògúnyẹmí sí bàbá wa Sunday Igboho Adéyẹmọ kí Ọlọ́run dá gbogbo ìkólọ yín padà fún yín sí rere ní ìlọ́po àmì o uncountable blessing amen ẹ ṣeun yóò dáa fún yín ẹ̀yin náà ò ní sọ nǹkan nù. bẹ́ẹ̀ náà ni àti yàwá Ṣọlá Òdùmọ̀ṣù happy Valentine yá mi ojoojúmọ́ náà máa tẹ̀lé ọ̀fù sí mi ẹ fi hàn Ọ̀túnba o kọ́mọ̀ ní ṣé Bobby ní kí o happy Valentine lẹ́yìn mi o. wọ́n ní ẹ̀ka alẹ́ o akú ọ̀rìnrìn o it's been raining all day today and it's going to be like this all weekend. We thank God for the rain. bó ṣe ń rain ń bí náà nù ṣùgbọ́n California nìyá wa wà ní USA abẹ́ẹ̀rí nǹkan wẹ́dà wa at Megola wọ́n ní ìgbéyàwó tipátipá ìlú Naija yẹn wọ́n ní ó ga ṣá o wàhálà àwọn ẹlẹ́sìn ti pọ̀jù kẹ́ kí ló dé ẹ pín gbogbo ẹ̀ kí oníkálukú máa dá ọmú ìyá ìgbéjáre àbí kò jù bá náà ló wọ́n ní fẹ́ pín Ọlọ́run ni ó bá wa pín. Àti àwọn aráfẹ́ àtẹ̀yọ́wà wí wọ́n ní how can you own a phone and you can't use it when needed? What's the point of having a phone? Bọ́n ṣe níná náà nù tán lè lo iná anyhow. That's so wọ́n ní kò mọ̀gbọ́n wá. They are the one to find a solution to the problem of electricity and other necessary provisions. Also provide jobs for the unemployed majority. Àti àmì títí láyọ̀ Oyèbánjí wọ́n ní Bobby mi epo ní south ni wọ́n ti gold Zamfara ńkọ́ ọ̀nà dání nǹkan wọn kì í ṣe gbogbo Nàìjíríà n tó bá ti wà nílẹ̀ Haúsá tó jẹ́ nǹkan àlùmọ́ọ́nì ọ̀nà dání bẹ́ẹ̀ náà ni àtìyáwá Tinapaka wọ́n ní Sunday Igboho rock the boat. He is 1 in a million. He have the courage to push back. He paid a huge price for it.
He was right about Baba sit. Baba sit down and get up. Bobby, thanks a million for the report. Happy Valentine's to you. Bẹ́ẹ̀ náà ni mo sì rí gbogbo àwọn love tẹ́ ránṣẹ́ sí àwọn aláràbarà ní gbogbo wọn, blue one bẹ́ẹ̀, green one bẹ́ẹ̀, yellow one bẹ́ẹ̀, red one bẹ́ẹ̀, white one bẹ́ẹ̀, wọ́n fi flower lé. Bẹ́ẹ̀ náà ni ìyàwó aráfíà àtẹ̀yọ́ wà wí náà ni o. Wọ́n ní Nigeria judicial system is the worst in the world. Injustice all over the country. The poor masses have no say in the court of laws. Only the rich that court favors. No fairness. Bẹ́ẹ̀ náà ni at Isaac Agbetui, wọ́n ní Bọ́lá Tinubu, I wish you don't be self-centered. Nigeria has fallen apart. Let Yoruba Igbo go. History cannot be completed without your name. Forget 2027 and let peace reign. Kọ́lọ́n ní ọdún 2027 tàbí gbogbo wọn ti ń plan fún. Bẹ́ẹ̀ náà ni at Ifalaye, wọ́n ní happy Valentine, ìbá ọkọ àwọn òpèké, ìbá ọkọ àwọn arúgbó, ìbá ìfẹsowápọ̀, many more years in the land of the living in Jesus' mighty name. Amen. YNNGB, Yoruba Nation, no going back. Wọ́n tẹ love mẹ́ta lọ́kàn sí a. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mọ́, mẹ́ta ni, abẹ́rẹ́ pé mẹ́ta ni. Bẹ́ẹ̀ náà ni at Adenike Adesanya, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby kú sí ọlọ́mọ ìlú tó fi ń gbé wa débẹ̀ lójoojúmọ́ à ń gbádùn ẹ. Inú mi dùn tí wọn kò fún ọ̀gá ológun náà ní visa. Kàn mọ̀ ṣe bẹ́ẹ̀ fún àwọn pírẹ́sidẹ̀ntì. Orin àkọ́wọlé ètò ní Sunny Neji from Rhode Island, USA, wọ́n tẹ love rẹpẹtẹ. Máa bẹ́ tó bọ̀ yọ̀ọ̀dà fún yín ń bá lọ ló bá kú. Òótọ́ mọ̀ ní Sunny Neji ló mọ̀ kọrin àná ń wò tí ẹ rántí. Dákọ̀ rẹ̀ yáwá Stella Odele, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀ka lẹ́ o. Ẹ má dá àwọn mùsùlùmí yìí lóhùn, irọ́ wa dá wọn lóhùn o. Àwọn mùsùlùmí oníjàgídíjàgan láàní dá lóhùn. Mú ní kẹ́ ẹ mọ̀ bá ń là á, ẹ mọ̀ fà mí lé. Kò sí ní tó sí àwọn mùsùlùmí, àwọn oníjàgídíjàgan rìn wọn ni ọ̀dà. Wọ́n ní ẹjẹ́ ń bọ́ tún reframe. Wọ́n ní ẹ má dá àwọn mùsùlùmí oníjàgídíjàgan yìí lóhùn. Nígbà tí mo lọ sí Nàìjíríà fún ọ̀sẹ̀ kan, ìdájí aago 5 ìdájí ni wọ́n fi ń pèrun jí wa ní ojoojúmọ́, speaker loudspeaker tó jẹ́ wípé mo ní ṣé ẹ ṣe báyìí fi loudspeaker pariwo tó yìí ní London. Wọn ò bí dá ọlọ́pàá lé gbogbo wọn jáde, wọ́n á ti tilẹ̀kùn pé ẹ̀ ń disturb. Neighbor gan neighbor, àwọn náà kọ́kọ́ lọ fẹjọ́ wọn sùn wọ́n pé wọ́n ń disturb àwọn. At Dúpẹ́ Bello, wọ́n ní Ọ̀gbẹ́ni tí olóyè fi sọ̀rọ̀ sí Ọbásanjọ́ ò tí ì rí nǹkan kan tí bàbá yẹn ṣe. Olóyè kì í dédé sọ̀rọ̀ sí ìyàn. Bàbá Ìyábọ̀ ti fi orí jálé agbọ́n, ìdí nìyẹn. Olóyè kì í rí ìyàn fín. Olórin ló yẹ̀yẹ́ Ọbásanjọ́. Ọ̀rọ̀ yín sàti yí a. Wọ́n ní bàbá kì í dédé bínú. Ọmọ àlè ní fà bàbá wa Sunday Igboho wọn ìdédé bínú. Bẹ́ẹ̀ náà ni at Ọlábọ̀dé Ọlájúwọ̀n, wọ́n ní mùsùlùmí ló pọ̀jù nínú àwọn ọba, bí wọ́n bá sì ti fún wọn láàyè sàríà, àwọn emir ni yóò máa darí wọn. Abẹ́ẹ̀rí nǹkan. At More Adeyemo, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby, I like your shows all the time because you made the correction pertaining your former presentation about the man on wheelchair, of which he, however, got well and got back to work. Thank God for him. Àbí lórí oníròyìn àgbáyé tí mo mú wá fún yín. Ọ̀nkú Gbénga Arúlébá, abẹ́ẹ̀rí àwa yìí àìsápamọ́ sẹ́yìn kankan. Bá a bá ṣe mistake sẹ́, ojú gbangba yẹn náà láti padà wá sọ. Wọ́n ṣe ń sòótọ́ nìyẹn. Kéèyàn wá ṣe mistake ní àwọn èèyàn ọmọjarí, ẹ fọwọ́ di. Kẹ́yìn náà wá mọ́ sọ̀rọ̀, ẹ sì mọ̀. Àwọn èèyàn wọ́n máa form opinion nípa èèyàn. Bẹ́ẹ̀ náà sì ti mọ̀ bóyá lóòótọ́ ni ọ́ àbò nírọ́. Ẹni tí ò bá ti lè yẹ̀yẹ́ àṣìṣe níta gbangba onírọ́ ni. Ṣé bí VDM ní ìsìn tán bá fa wàhálà, ó ń bọ́kùnrin sùn, ó ń ṣe gbogbo ẹ̀. Ṣé bó ti fún ara rẹ̀ tú àṣírí ara rẹ̀ tẹ́lẹ̀? Òun ṣe báyìí rí o, òun ṣe báyìí rí o. Tó yẹ̀yẹ́ ara tó yẹ̀yẹ́ àṣìṣe ń ta. Débi torí ẹ̀ lọ́rọ̀ yẹn ò ṣe le tó yẹn. Bẹ́ẹ̀ náà ni Àtọ́lápẹ́jọ́ Coles, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby, ohun yín kò ní kan létí aráyé, àmì àṣẹ Èdùmàrè, làákàyè rẹ kò ní bàjẹ́ ní àṣẹ Èdùmàrè, àmì. You are really exceptional. Blessings to us. Wow. Yorùbá Nation no going back. Ọlọ́run mo tún dúpẹ́ lọ́wọ́ yín o. Èmi náà nà ń kí tó yìí.
kì í ṣe mi o mo dá owó padà sọ́dọ̀ Ọlọ́run. àti yàwá rí scout àdìgún ẹ má bínú wọn ní ẹ̀ka lẹ́bọ̀dá mi o ìyá mi náà ń pè mí bọ̀dá mi yìí o wọ́n ní ojúgbà mi tí fún ìjọba Nàìjíríà orí mẹ̀kúnnù kò ní jẹ́ kí wọ́n fún wọn ní ìwé ìrìnnà láti máa lọ gba ìwòsàn lókè òkun mọ́ kàn tiẹ̀ bá wa blọ́ọ̀kì gbogbo visa àwọn tán máa ń sá lókè òkun yẹn lọ gba ìwòsàn kàn blọ́ọ̀kì gbogbo ẹ̀ ẹ dúró ńlé yín kí lẹ̀ ń wá kiri. bóyá ẹ ò mọ ètò tó yẹ fún ìlú tiyín náà àwọn aláìlójútì salam wọ́n tẹ lọ́ọ̀bù sí a wọ́n lójútì ni orílẹ̀-èdè ò yàtọ̀ sí orílẹ̀-èdè tí àwọn olórí ibẹ̀ tán bá gbọ́n tán mọ tán ṣe olórí ìlú kan ló yẹ̀yẹ́ olórí ìlú kejì yẹn. bẹ́ẹ̀ náà ni Akeem Fọlọ́runṣọ Esther Ọláìtàn wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ Olúwa á máa sọ agbára dọ̀tun àwọn alákatakítí kò ní í gbéjẹ́ ṣùgbọ́n ìmọ̀ wọn kò ní í jọ lórúkọ Jésù àmín Yorùbá nation no going back wọ́n tẹ lọ́ọ̀bù sí a èmi náà fún kì í ṣàyà o àyà sọ́ra rẹ̀ o mọ́ bá ń du lọ́ọ̀bù eléyìí o. bẹ́ẹ̀ náà ni Àtìmọ́tìlọ́lá Kọ́mọláfẹ́ wọ́n ní happy Valentine ìbá ọkọ̀ òpèké àti ọ̀páka àti àyà o wọ́n tẹ lọ́ọ̀bù rẹpẹtẹ sí a o. wọ́n ló dára bí Canada ṣe ṣe sí wọn yẹn wọ́n ní aláǹgbá ni àwọn àgbààgbà kan ní ilẹ̀ Yorùbá wọ́n ń ṣe láǹgbá bí aláǹgbá Nàìjíríà ti wọ one chance. wọ́n ní kí bàbá Ìgbòho fi yèdénú o kí wọ́n dúró lórí ìpinnu wọn láì wo ti ọ̀tá o wọ́n wo tọ̀tá ọ̀rọ̀ ló dùn wọ́n ọ̀rọ̀ bàbá náà wọ́n ti ń bottle up àwọn nǹkan kan ti pẹ́. More Adéyẹmọ náà tún ní wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tí Ọlọ́run bá máa padà lẹ́yìn èèyàn ìwà ló máa kọ́kọ́ gbà lọ́wọ́ rẹ̀ o kí òwe ìjẹ́ ti iléeṣẹ́ oníròyìn tí ẹ sọ̀rọ̀ yẹn o tí ẹ sọ̀rọ̀ rẹ̀ yẹn o tí ìlú bàtà bá ń dún pọ́nlápọ́nlá ó fẹ́ jà nìyẹn abẹ́ẹ̀rí. bẹ́ẹ̀ náà ni bàbá wa Adébẹ̀rọ̀ Kẹ́hìndé wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀ka alẹ́ olórí ọ̀rọ̀ CDS ṣe bí wọ́n ní Kẹ́mi Bádénà kì í sọ̀sọ́kúsọ ni gbogbo ayé ló ń wo Nàìjíríà kò sórílẹ̀-èdè tó trust Nàìjíríà lágbàáyé mọ́ o pàápàá jùlọ àwọn ológun tó ń gbàbọ̀dẹ̀ pẹ̀lú àwọn bandits àti Boko Haram abẹ́ẹ̀rí wọ́n máa wò wọ́n wípé sáwọn iléeṣẹ́ ológun náà lélẹ́yìí tán tàràkà tán fẹsẹ̀ ralẹ̀ lórí ọ̀rọ̀ Boko Haram. In fact n tó ṣẹlẹ̀ yẹn tí akẹgbẹ́ wọn tó jẹ́ chief of defence staff wọn Canada tó bá máa wọ Nàìjíríà lónìí wọn lè stop ẹ̀. tá a bá ń sọ fún àwọn ìgbọ́ damages tí wọ́n ti cause fún Nàìjíríà kì í ṣe kékeré wọ́n ń bú Kẹ́mi lọ́jọ́ sí abẹ́wà rí àtúbọ̀tán. ṣé Kẹ́mi náà ni òpó fún wọn visa oríṣiríṣi wọn mọ̀ páwọn ará bíi wọ́n mọ bó ṣe ń lọ. bẹ́ẹ̀ náà ni ìyá wa Sọlá Òdùmọ̀ṣù àtúpàdé ń bí wọ́n ní ògùrọ̀ àti ìgbín tán yìí máa ta súẹ́súẹ́ ìgbádùn galọ̀ ìgbádùn galọ̀ ni mo wà jàre ọ̀dà fún yẹn ṣeun. àti Amodina Solomon wọ́n ní let's be focused on Yorùbá nation amen ayọ̀ ni o àti ẹni gbà kéèyàn kankan distract wa arákùnrin tán rán wa yẹn wọ́n fẹ́ wá distract ni. at Grace Olùṣọ́tò wọ́n ní Ọbásanjọ́ kò ṣe dáadáa rárá ní orílẹ̀-èdè Yorùbá wọ́n ní ó sì máa yọ yín lẹ́sẹ̀ sílẹ̀ wọ ẹ̀yin tẹ́ ń bú olóyè Sunday Májàsọ́lá Àdìsádé ẹ̀mọ́sọ́nà náà Ìgbòho-ṣà ọ̀run àti àwọn alálẹ̀ orílẹ̀-èdè Yorùbá yóò san fún yín ní àṣẹ Olódùmarè àṣẹ. at Martin Adébọ̀wálé wọ́n ní CSI go on son irọ́ àwọn ọ̀dàlẹ̀ yẹn pọ̀ ta ló mọ ọmọ àlè advice yìí. ìyàwó Dorcas Jalo wọ́n ní Portable again ó ganu sí ni o wọ́n bú sẹ́rìn ìrẹsì Indomie ilox car ó fẹ́ gbà lọ́wọ́ Yayi ọ̀rọ̀ Portable ti di wẹ́lo lọ́wọ́ ìjọba Nàìjíríà. at Grace Kútèyí wọ́n ní Canada ò fẹ́ àwọn ọ̀daràn láti wọ ìlú wọn o ẹ lọ tún nation yín ṣe ọ̀gá ọlọ́pàá kí wọ́n sọ ọ̀gá ọlọ́pàá àbọ̀n tó ti dì náà ọ̀gá ọlọ́pàá ni ọ̀gá iléeṣẹ́ ológun ni o. ìyàwó Dorcas ní owó ní Tíkúmi Àtíkúyì from the Netherlands it is well with you brother mi Ọ̀gbẹ́ni Bobby wọ́n tẹ love 100% lẹ́ni ọjọ́ Valentine èmi náà dá padà 100% fún yín ẹ bá ń sọ fún dádì kan bá ń fún yín ní kisses. at Ọmọlẹ́wà Adésọlá wọ́n ní ẹ kú iṣẹ́ jàre Ọ̀gbẹ́ni Bobby ẹ wò ó ẹ gbé ọ̀rọ̀ bàbá Òwú sẹ́gbẹ̀ẹ́jọ ọ̀tá wa ní ilẹ̀ Yorùbá ní bàbá yẹn Yorùbá nation now no going back love yìí pọ̀ o ó ga.
at Isaac Adéwùsì wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ó tó ọjọ́ mẹ́ta o kú ètò Ọlọ́run ní tó yóò máa jó ẹsẹ̀ lágbára Ọlọ́run àmì o ọmọ tí wọ́n ń pè ní Portable wọ́n ló ń fẹ́ ìrànwọ́ a ń láti yẹ ọpọlọ rẹ̀ wò nítorí pé kò jọ asínwín kò jọ wèrè ń dà láàmú ìyẹn Portable bó bá jẹ̀jẹ́ lóyìnbó ni wọ́n á ti yẹ ọpọlọ ẹ̀ wò lóòótọ́ o. Àti Victoria Àbádéjọ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ìbá òtítọ́ lójú ẹ̀kọ́ àsìkò yìí o bàbá Ọbásanjọ́ ló fi ara rẹ̀ wọ́lẹ̀ lọ́dọ̀ Sunday Igboho. Abúnijẹ́ fẹ́ atẹ́gùn sí ni bàbá Ìyábọ̀ kí Ọlọ́run mú adé ilẹ̀ ìlérí Yorùbá nation no going back wọ́n tẹ love òótọ́ sí ni kéèyàn mọ̀ jáyàn lẹ́ẹ̀kan náà kó tún mọ̀ fi atẹ́gùn sí bọ́n ṣe mọ̀ sínú. At Jesus is Lord wọ́n ní Gowon ló kọ́kọ́ bẹ̀rẹ̀ kí tírélà máa rìn ní òru òótọ́ ni. Ẹ ṣeun tẹ́ gbé wa débẹ̀ o ẹjẹ́ àtẹ̀wájú bẹ́ẹ̀ náà ni àtàdésọlá ọládèjì wọ́n ní ọ̀pọ̀ àwọn tí ń pariwo sàríà yìí fúlàní ìgbéra tápà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni wọ́n ló fi jẹ́ wípé àwa yorùbá ká kíyèsára ká ṣe pẹ̀lẹ́. At Form Folly wọ́n ní Sunny Neji ni ó kọ orin yẹn o orin àná ni o ẹ má gbàgbé assignment wa ò ní o. Àtọ́lábọ̀dé Ọlájúwọ̀n wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby gbogbo àgbàlagbà tó bá ti so yanganmọ́dì yóò dá láwàdà adìẹ ní ìsọkúsọ pọ̀ fún bàbá yẹn jù. Àtinúkẹ́ Odùkọ́yà wọ́n ní Baganusi Val àwa ò péke nítorí kò sí arúgbó ń Ghana happy Val o ẹ̀mí wá sí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láyé o wọ́n ní Olúọmọ ti go federal nígbà tí Tinubu ti wà ní Àbújá o wọ́n tẹ lọ́ọ̀bù ránṣẹ́ sí a. At Gbéminíyì Àkànní wọ́n ní Sunny Neji is the songwriter Yorùbá nation no going back wọ́n tẹ love rẹpẹtẹ wọ́n gbé flower lé. Ẹ̀wọ̀n ní at Adé Àgbò Àrẹ̀mú wọ́n ní àgbàlagbà tó bá so àgbàdo mọ́dì ó ti di dandan kó da láwàdà díẹ̀ gólóbà ń tó ṣẹlẹ̀ sí bàbá Ọbásanjọ́ nù. Àti Mojísọ́lá Akínbọ̀bọ́lá wọ́n ní ẹkú iṣẹ́ Ọ̀gbẹ́ni Bobby àti àyà Sunny Neji ni ó kọrin àkọwọlé thank God that Gbenga Arúlébá is fine girl university yẹn ò lẹ́kọ̀ọ́ Yorùbá nation no going back àwa náà bá bàbá wa Gbenga Arúlébá àbọ̀n dúpẹ́ o kò yí sí o. At Grace Olùṣọ́tò wọ́n ní I love them for singing lẹ́fẹ̀ẹ́ kọ́ signing ni mo rí mo rò pọ́n ti buwọ́lu Yorùbá nation ni wọ́n ní I love them for singing Yorùbá sovereignty nation national anthem ìyẹn àwọn gómìnà South West tán ṣe meeting lánàá they behaved bravery like sons of the soil ìyẹn ọmọ onílẹ̀ for using our own item kudos to you all but do it all right cause we're not happy with the way things are going and happening in Yorùbá land. Ṣé rí gbogbo àwa tá à ń sọ̀rọ̀ kì í ṣe pé à nífẹ̀ẹ́ wọn n tán ṣe ló ń ní ò tẹ́ wa lọ́rùn à nífẹ̀ẹ́ wọn. Ìgbà tẹ́mi náà rí áńtẹ́ẹ̀mù tán kọ lánàá ara mi tún ṣe gìrì pé Ọlọ́run wọ́n ṣe fìfẹ́ kọ áńtẹ́ẹ̀mù yìí ká sì fìfẹ́ ká láfẹ́ gbogbo wa ká tẹnu mọ́ Yorùbá nation ìbá dáa. Bẹ́ẹ̀ náà ni àtànímọ̀ owó ogun saga wọ́n ní how can police arrest a criminal and the Air Force wants to release him Nigeria is a lawless country is a joke. Ẹ bá ń fi yún kún àwàdà púpọ̀ Nàìjíríà ọlọ́pàá mú ẹni tán bó oògùn olóró lọ́wọ́ rẹ̀ àwọn Air Force fẹ́ tú lẹ́ẹ̀ẹ́sà ìmọ̀ pé oníbàárà wọn ni ọwọ́ kan wọ́nu. At MBJ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú ètò sàyọ̀dá fún yín bàmí ó dà pọ́kùnrin nìyí àbí. Wọ́n ní Olúṣẹ́gun Ọbásanjọ́ is one of the people that don't want freedom for Yorùbá nation. Ọwọ́ ti kan ọwọ́ afẹ́fẹ́ ti fẹ́ o àti rífùrọ̀ adìyẹ yóò dá fún yín bàbá mi ẹ má bínú o tí mo rè pé orúkọ yín sí kinní lọ́jọ́ sí ẹ má bínú yóò dá fún yín wọn ò ní wá yín tí o. At Elizabeth wọ́n ní Nàìjíríà gba ìgbàkúgbà nítorí àwọn ènìyàn kéèyàn ló ń darí wa ẹlẹ́dàá gba àwa ènìyàn lọ́wọ́ àwọn ẹni bí wọ̀nyí àmì o. At Olúṣẹ́gun Dìísù wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby boy tó pera rẹ̀ ní ọmọ Fúlàní ń parọ́ ní o ṣé lóòótọ́ tí ẹ bá wo agbárí rẹ̀ fọ́ ẹ̀dí rẹ̀ dáradára ń ṣe ló ń dán àṣẹ pé bóyá ó fi gírísì pa kò yẹ kó dán àbí bọ́ọ̀ yẹn kì í ṣe Fúlàní ń ṣe ló yẹ kí iwájú orí rẹ̀ kó flat kó dúdú o láwọn tó ti kírun gan ó dáa. Bẹ́ẹ̀ náà ni ẹ̀rí tí ń lẹ́nu lánàá ó ní wọ́n bí àwọn sínú omi ara òun àtẹ̀jọ́ ara òun ó ní mùsùlùmí ní rọ́ọ̀nù ńbẹ̀
ó ní kì í ṣe pé àwọn òwe ṣé jánábà náà máa ń pè téèyàn bá ti fẹ́ di mùsùlùmí ó ní wọ́n bí àwọn bẹ̀ ni àwọn Yorùbá ní sọ̀rọ̀ sí o. bẹ́ẹ̀ náà ni Àfọláṣadé Táíwò wọ́n ní Ọ̀gbẹ́ni gbé wa débẹ̀ kú iṣẹ́ sà kọ́sítọ́mà dáadáa ni fún àwọn tí wọ́n ní kọ́ máa gbé bàbá oníkólóòsì yẹn sà bẹ́ẹ̀ ni kọ́sítọ́mà dáadáa ni fún àwọn earbuds ajá tó bá lẹ́ni lẹ́yìn ló ń pa ọ̀bọ sà wọ́n tẹ lọ́ọ̀bù God bless your ministry sir in Jesus mighty name amen ma. At Mommy Fatima Abubakar wọ́n ní iná NEPA ké since when? Even if NEPA brought light, it will last only for 10 minutes. We voted for solar energy and generator. N tẹ́ ń lò nù ní ìsìn. Mo mọ̀ gbọ́n wọ́n ní solar wọ́n gan. Ó ga o. Solar tí ó bá gbé fáànù gbé freezer ní ìsìn tí ò tiẹ̀ ní gbé sí. Wọ́n ló mọ̀ ń wọ 1.1 million. Wọ́n tẹ lọ́ọ̀bù sí àwọlé ní ọjọ́ Valentine. Bẹ́ẹ̀ ni at Grace Olùṣọ́tò wọ́n ní thanks so much Ọ̀gbẹ́ni Bobby and Aya you are too much for my liking. Say lóòótọ́ the Lord will continue to crown all your efforts with divine success, grace and mercy in Jesus mighty name. Amen. Àmì àtẹ̀yìn náà àti gbogbo ilé. Ó dáa o happy Valentine lẹ́ẹ̀kan sí i. Ó dáa ẹ káàbọ̀ padà o happy Valentines lẹ́ẹ̀kan sí o àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o ọdún ìfẹ́ ọdún olólùfẹ́. Ìbà àwọn náà ní o ìbà ìfẹsowápọ̀ ìbà Valentine yín náà rèé o ṣé àyàṣe yín dáadáa kò gbé yín gba gbogbo ibi tí kò tó wà torí ojú ọ̀nà Nàìjíríà bó ṣe rí inú ẹ mọ́ bínú sáàyà kì í ṣẹ̀bi wa kó dáa ní pápápá ẹ wá jókòó dáadáa ẹ fìfẹ́ jókòó ẹ jókòó bí ìgbà tí ẹ náà ṣe Valentine ẹ pé mọ́mì sẹ́gbẹ̀ẹ́ kẹ́ ẹ jọ ṣe toast pẹ̀lú wáìnì bó bá sì ṣe omi náà lẹ lè fi ṣe ẹ sáfi nǹkan kan sí kẹ́ ẹ jọ lòfẹ́ gbogbo ẹ̀yin bàbá ẹ̀yin ọkùnrin tẹ́ lọ lé láti jọ ẹ lọ lé o kẹ́ẹ̀rí ilé ní kẹ́ẹ̀ ti lọ sí Valentine o wọ́n bí èèyàn míì ṣe Valentine mu ṣe pẹ̀lú mọ́mì yóò dáa fún gbogbo wa ẹ̀yin olólùfẹ́ wa lèmi náà ń bá ṣe àyà tí ẹ sọ fún mi ó lòun náà ní déètì lónìí mo ní bí n bá sọ fún àwọn tí ẹ ń bì ó dá o ẹ wá nǹkan jókòó lé ẹ wá nǹkan olómi tútù tẹ́ ẹ máa fi sọ̀rọ̀ àjìjà ẹ wá nǹkan ìpanu tẹ́ ẹ máa fi sí kéèmù àwọn ẹgbẹ́ níbẹ̀ nínú Valentine edition wa nínú ìpàdé ọlọ́mọ orílẹ̀-èdè tòní alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ẹjẹ́ á lọ sọ́dọ̀ Nuhu Ribadu alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ilé agbára alákọ̀ọ́kọ́ lọ wọ́n tẹ̀ fọ́nrán Nuhu Ribadu sí níbi tí ó ti ń tàbùkù Canada tó ní kan wábi gbà bó ṣe nù náà ní kan wábi gbà lọ kan rè parun dànù pé sáwọn ni wọ́n ń tẹ̀ lójúmọ́lẹ̀ odidi Nàìjíríà bẹ́ẹ̀ náà ló ń kọ́kọ́ kan sáárá sí ọ̀gá iléeṣẹ́ ológun pé ó ti ẹ̀ sọmọ́ encourage ó lè sọ ọmọ ní courage wo náà wá ni ó dùn wọ́n gan pé wọ́n ti feel pé pẹ̀lú ráǹkì wọn pẹ̀lú ẹ̀mọ́ táwọn fẹ́ lọ ṣe lórílẹ̀‐èdè yìí ẹ fáwọn visa ẹ gbọ́dọ̀ deny àwọn ń bo ṣé law immigration ló ní wọn lè deny anybody náà lè deny anybody inú àwọn ọmọ Nàìjíríà wọ́n ń dùn pé ó dáa bẹ́ẹ̀ ọmọ ènìyàn ó dára bẹ́ẹ̀ wọ́n ní ẹ máa deny gbogbo ohun pàápàá jùlọ àwọn olóṣèlú àwọn sínétọ̀ wọ́n ní ẹ fojú wọn gbolẹ̀ ẹ má jẹ́ kán wọ Canada àti ìmọ̀dí o torí títí di bá a ṣe ń múròyìn wá Canada ò tí ì sọ̀rọ̀ kọmíṣàn wọn Nàìjíríà ò tí ì sọ̀rọ̀ gbogbo ẹ́mbásì wọn ní Nàìjíríà wọn ò tí ì sọ̀rọ̀ kódà pọ́n nìkan ní Àbújá wọn nìkan ní Èkó àbẹ́kọ̀ nìkan ní ìyún kọ́lá wa sọ ẹ bá ń tẹ̀sílẹ̀ agbára ẹja dọ̀ọ̀ lẹ́nu Ribadu níbi tó ti fìbínú sọ̀rọ̀ káwa ṣàtúntò nù lé lórí kílẹ̀ ìrírí sí ẹ tẹ̀sílẹ̀ agbára thank you for the courage to say that Canada denied you. They can go to hell. Even though it's painful, it's disrespectful, but we are people. We are strong. And I agree with you. We have to fix our country. We have to do it well. Yes, this disrespect is too much. So, yet is another reason why we work hard to make Nigeria work and be respected. Àbẹ́ẹ̀rí bí
Nuhu Ribadu ṣe gbẹnu sókè. Anyways, ẹ ká gbọ́ lẹ́nu mínísítà fún ìntìríọ̀ náà tó ró kan àwọn náà gbọ̀ngbọ̀ngbọ̀n. Àwọn náà wà nídìí immigration abẹ́ wọn ministry wọn ni immigration wà. Ó dà ẹ bá ń gbóhùn wọn sókè ká gbọ́ ntáwọn náà rí sọ sọ́rọ̀ yìí o. Not say too much, but I think the NSA has spoken about it and well captured. And I think it speaks to issue of reciprocity of respect, between nations, because somebody who is the chief of defense staff, that's the highest military personnel, in the country. And it's unexpected. It's I'll say it's condemnable, and without knowing the full facts. But I think even for us, in terms of visa policy, it means that issue of reciprocity, as I always say, has to be given due consideration, because when as much as we're not ready to dabble into the sovereignty or sovereign issues of other nations, issue of visas, issue of migration management is it's a sovereign issue. It borders on sovereignty and right of every nation. But as much as we don't want to dabble into that, but we think that it's not disrespect to the chief of defense staff. To me, it's without knowing the facts, it's disrespectful to the country, and it's disrespectful to us as a people. If that can happen to the chief of defense staff, then I'm worried. For an average Nigerian. Ó ṣẹ̀ṣẹ̀ wọ́rí fún average Nigeria. Ọmọ Nàìjíríà náà ni wọ́n forí kó skibọ̀. Wọ́n ti ń forí kó ti pẹ́. Àìmọye ó ti wá kan yín náà gbọ̀ngbọ̀ngbọ̀n nù. Kẹ́ ẹ lè mọ bó ṣe rí, kẹ́ ẹ mọ bó ṣe ń rí lára. Ẹni tó ń fi náà jó ọmọlàkejì kó fi jóra rẹ̀ náà wò, kó tiẹ̀ tan náà sí kándù kó kan tó bá ti ń yọ kó kan. Sọ́wọ́ ara rẹ̀ a máa fi kíní kándù a máa fi ṣe design sí ẹ̀yìn ọwọ́ wa ń gbà náà. Ìyún kọ́lá wá sọ ń tà ń sọ náà ni pé gbogbo àtúbọ̀tán iṣẹ́ burúkú àwọn olórí àtọmọ ẹ̀yìn lápapọ̀ ẹ̀wọ̀n kò pọ̀, òun ló fa gbogbo àrífín ni lóòótọ́, ṣùgbọ́n àrífín tó bá láyìn lọ ni. Ranked highest placed military person in Nigeria. That is not just a person. As much as I said, I believe there will be back channel diplomatic solutions to this, but we have to say this and we have to condemn it. My worry, it's not just about the chief of defense staff. My worry is if this, because you will not tell me the chief of defense staff is going to abscond, or the chief of defense staff cannot, because his bills will even be paid by government. So to me, I don't see any rationale. And even if there are questions that you need to ask, there are back channel diplomatic ways, protocol-wise, of solving these issues. My worry is not about him. As you can see, I don't think he's bothered. But I, as a Minister of Interior, in charge of migration management, in charge of immigration, who handles the issue of visa issuance and, of course, entry permits and etc., get bothered that, hey, are we being taken for granted here? So that's the discussion. The discussion is to the average Nigerian, to that hard-working family who just wants a holiday, to that businessman who wants to go to Canada to explore business opportunities legitimately, to that Nigerian who all he needs is education, who can afford it. So my worry is about that average Nigerian, not just about the chief of defense staff. Is an individual, yes. But if this can happen to him, then there's a cause for concern. Knowing the Ministry of Foreign Affairs, I know my colleague, Ambassador Tuga, will be on top of this. Bàbá sọ pé ẹ lọ pé bó ti ń rí wá bó ti ń rí gangan nìyẹn táwọn ọmọ Nàìjíríà ń face ẹ mọ iye tí àwọn ọmọ Nàìjíríà ń waste àti sọ títí àti pariwo kí àwọn asòfin kan mójútó kan bá wa gbé wọ́n sanwó visa wọ́n ní refund ẹ̀ ẹ mọ iye àwọn èèyàn tí wọ́n ń gbé deny lè nígbà tẹ́ ẹ̀ ní sọ̀rọ̀ nígbà tẹ́ ẹ̀ ní gbèjà àwọn ọmọ Nàìjíríà. Wọ́n ti wá kan yín náà gbọ̀ngbọ̀ngbọ̀n aládé wúwo mọ̀túmọ̀ ẹ̀ n tà ń sọ fún yín nìyẹn wọ́n ń fo àníkó tó lè kan àwọn olórí nítorí ti fi ojú àwọn ọmọ Nàìjíríà rí kò wín rìn. Pẹ̀lú bá a ṣe ń sọ̀rọ̀ gan mínísítà ó yẹ kó o ti pe embassy kó o fún wa feedback pé kí ló ṣẹlẹ̀ yẹn la fẹ́ gbọ́ kì í ṣe nǹkan ṣe ò dáa ṣé ẹ ti gbọ́ ìtàn ṣe ni ẹ mọ̀ bóyá torí security wọn ni abẹ́ mọ̀ bóyá èèyàn kan petition ẹ̀ èmi sì mẹ́nu bá ọ̀rọ̀ rúùtù èmi ò sọ pé rúùtù ló wà ń díẹ̀ o ṣùgbọ́n ẹ jẹ́ àtibí ìṣànákíyèsí oògùn tírú ọmọ yẹn bá lè petition àwọn ọ̀gá tí tó fẹ̀sùn kàn gbà náà ń kọ́ ẹ sì rántí ẹ̀yin náà wo ìròyìn lérèfé lórí ẹ̀sùn tí arákùnrin cryptocurrency tán mú ń gbà náà tán fílẹ̀
tó jáde padà wá kọ sórí Twitter rẹ̀ ó dárúkọ Nuhu Ribadu ní tó bá sì ti kan Nuhu Ribadu yóò kan gbogbo àwọn ọ̀gá yìí náà tó wà níléeṣẹ́ ológun. ẹ ti bí ìsáná kíyèsí ogun ẹ fojú inú wò. I think we should talk more of the action rather than the reaction. And that's my sincere opinion. You know, it's basic Newton's law in physics, action and reaction. But as much as I don't want to, as I sit here, I don't have the full details. But what I believe is that let's assume there are areas that needed clarification. There are diplomatic back channels, because we are talking about to me, this is the head of the Nigerian military, for crying out loud. And I'm pretty sure, knowing the Minister of Foreign Affairs for who he is, I'm sure a lot of work will be going on the back channel. And most diplomatic activities are not on the pages of newspaper. Absolutely. Most of them are via back channel. And I'm sure that the meetings are going on. And I want to know, because I know the Canadian government has always been very responsive to Nigerians, you know. So this coming, maybe because, as you said, change of the policy, but whatever it is, the status of the CDS has not changed. He's not a former CDS. He is the president. So nothing has changed. But I believe, as a country, the Minister of Foreign Affairs will take that diplomatic channel and resolve all these issues in the interest of Nigeria. But I'm happy that at least we have an opportunity to talk about this. And on the back channel, it's not just going to be, let's issue, but to the average Nigerian, let us be treated with respect. ó dá ẹ̀ka àbò padà náà lẹ ti rí yẹn o. àfi fọ́nrán ti ọ̀gá ológun tó sọ̀rọ̀ lánàá tó fẹnu ara rẹ̀ sọ wípé òun àtàwọn ọ̀gá ológun míì náà fẹ́ rìnrìn àjò ní torí event tó ti sọ̀rọ̀ yẹn kò bá mọ̀ sí ń bẹ̀ ìbá ti wà ní Canada ṣùgbọ́n wọ́n dìnnà ẹ̀. ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ táwọn ọmọ Nàìjíríà wá ń sọ náà ni pé àwọn kan gbè sí Nàìjíríà lẹ́yìn, àwọn kan gbè sí Canada lẹ́yìn, ẹgbẹ́ ẹ̀yìn tá lẹ́yìn wà tó dáa mọ́ ìṣẹ́lẹ̀ fún Nàìjíríà lóòótọ́ tó dáa. ìkànnì àwọn èèyàn ọmọ Nàìjíríà tó sọ̀rọ̀ ó lóun ò láìkí visa saga yìí, ó lóun ò láìkí bí wọ́n ṣe disrespect Nàìjíríà wípé ó yẹ kí Canadian embassy ní Nàìjíríà ó ní kán jáde wá kán wá defend ara wọn nítorí ó ní ojú ti gbáà ní inú ti ẹ̀rí bínú ṣe bí Nuhu Ribadu ó fìbínú sọ̀rọ̀ ṣùgbọ́n sóun náà tó sọ yẹn tí ò tí ì gbọ́ láti ká ẹni tó ṣẹlẹ̀ gangan tí ò tí ì mọ̀dí tó yẹ kí Nuhu Ribadu ṣe bẹ́ẹ̀ yẹn sọ̀rọ̀ ò tí ì mọ̀dí ẹ̀ tí ì mọ̀dí tán. ṣùgbọ́n àwọn kan ní nice one wọ́n ní kí UK náà ṣe bẹ́ẹ̀, wọ́n ní kí USA náà ṣe bẹ́ẹ̀, wọ́n ní àwọn káwọn orílẹ̀-èdè Europe míì náà ṣe bẹ́ẹ̀, pàápàá jùlọ wọ́n ní àwọn politician tọ́nà máa jí owó kó lọ wọ́n ní kàn ṣe bẹ́ẹ̀ fún wọn. ṣùgbọ́n bí ò bá nídìí obìnrin ìjẹkùmọ́lú èmi mọ̀ pé yóò nídìí kan. ṣùgbọ́n gbogbo òdì tí ìbá ní àwọn Canada ti sọ wọ́n ní nǹkan àṣírí ni, wọ́n ní private issue ni. àwọn náà gbọ́ lẹ́nu Ribadu tó ní kàn pawọ́pọ̀ kàn fix Nàìjíríà. mo ní ìdáyé láàárọ̀ ẹsẹ̀ mọ̀ pé yẹ kẹ́ ẹ fix Nàìjíríà ni ṣé bá ń sọ fún yín. ọ̀pọ̀lọpọ̀ wọn kọ́ ọmọ wọn lọ ìlú èbó, ọ̀pọ̀lọpọ̀ ọmọ wọn ìlú èbó náà ti lọ kàwé, ọ̀pọ̀lọpọ̀ wọn nílé ìlú èbó pé tí ó bá fi dogun Nàìjíríà àwọn ò rí ibi sá lọ. ó ti wá tán báyìí ó já mọ́ wọn lójú pé àṣẹ alágbára náà mọ̀ ṣubú. odidi Chief of Defence Staff ordinary ọmọ Nàìjíríà is a day-to-day activities lọ́dọ̀ ọmọ Nàìjíríà. àìmọye dìnáyà visa, àìmọye ọmọ Nàìjíríà tó jẹ́ pé wọ́n dìnáyì wọn lónìí báyìí. àwọn kan wà lẹ́mbásì tó máa dìnáyì wọ́n mọ yìí, wọ́n mọ tójú ọmọ Nàìjíríà rí. wọ́n kàn rò pé káwọn máa tẹ́wọ́ gba ntójú. kò sẹ́ni ọmọ Nàìjíríà tó lọ ìlú èbó tí ò ní dúpẹ́ rẹ̀, kò sí. ọjọ́ tèmi náà gba kíní báyìí mo jó mo yọ̀. ṣùgbọ́n gbogbo àwọn táwa ń diaspora báyìí tá ń pa padà sínú Nàìjíríà ló jẹ wọ́n lógún. ẹ bá ń tẹ̀sí ilé agbára ìkànnù wọn náà ti ń sọ̀rọ̀ tó ní iye táwọn ọmọ Nàìjíríà make event kan náà yìí náà ti ń sọ ọ́. ẹ mọ ìyàwó táwa ń diaspora, ẹ mọ ìbáyìí ẹ rò pé easy àti gba visa náà bá ń ná ni. visa ti le láti gba kò easy nítorí pé èèyàn wà ń jọba yóò wà míì pé kan fún. ẹ bá ń tẹ̀sí ilé abẹ́rẹ́ já gbọ́rọ̀ lẹ́nu máyì tó ní kan leverage lórí owó tó wà lọ́wọ́ ẹ̀ ní diaspora. Get the visa. I said, this is blessing in disguise.
So I'm really very happy to be here. I think this is just a clear reminder to us that we're on our own, that we need to stand strong as a nation so that nobody takes us for granted. You can imagine we're invited for the event with our team. Our team, half have gone, half have been denied. So the competition is ongoing with half players there and half back here. It's really very disappointing. Then Nigerians in the diaspora, on most of the time we don't look at these people, but they have massive requirements. They could assist us once in a while when maybe the security agency wants to buy something, they need some equipment, and the producing country is not ready. These are guys who should do it. Nigeria belongs to all of us. This country must be great and will remain great. ó náà lẹ́yìn báyọ̀ èmi tí ẹ̀ wá ń sọ fún ọmọ ní ntí ordinary Dubai tó fojú Nàìjíríà rí gan kì í mọ̀ sí kékeré àbẹ́ ẹ̀ mọ̀ ni tó fojú Nàìjíríà gbolẹ̀ ṣùgbọ́n wọ́n sì ń rí Dubai lọ ó dáa àáwò tí USA náà ó ṣe àáwò tí Canada àáwò tí UK náà ó ṣe àtàwọn European countries mi ṣùgbọ́n àwọn èèyàn kan tó wá ń pa kéèsì mi sí wọ́n ní ṣé mi ò rò pé ọ̀rọ̀ tí Kẹ́mi sọ pé ṣé mo mọ̀ wípé wọ́n ní wọn mọ̀ yìí Kẹ́mi Nàìjíríà wọ́n mọ̀ pé èèyàn ńlá ni lórí opponent ni wọ́n ní kì í mọ̀ ṣe political party Nàìjíríà tán bá ní conservative ní UK wọ́n ní òun àti prime minister wọ́n jọ dọ́gba ni mo ní ṣé lóòótọ́ yes wọ́n ní Tory olórí Tory wọ́n lóun àti prime minister ìlàfo àlà díẹ̀ gáàpù díẹ̀ ló wà láàrin wọn ṣé ẹ sì ti gbọ́n tí prime minister UK náà ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí lórí ọ̀rọ̀ immigration ẹ̀ tí gbọ́ òun náà ti ń show toughness lẹ́yìn ìgbà tí Kẹ́mi sọ̀rọ̀ ní Starmer náà sí ẹ̀bẹ̀rẹ̀ sí liberal àwọn òkè ń crack down on immigrant àwọn òkè wọ́n ní restaurant wọ́n lé àwọn ọmọ Indian kiri báyìí ní UK ní ẹgbẹ́ ẹ̀yìn tẹ̀wọ̀n UK ẹ bá wa confirm ẹ̀sìn lóòótọ́ ni wọ́n ní Starmer náà ti bẹ̀rẹ̀ pé òun náà ti ń gbé ìgbésẹ̀ Trump wọ́n ní wọ́n rédì àwọn Indian restaurant náà rédì kiri báyìí ẹ bá ń confirm ẹ̀ wọ́n lòun náà ti crack down on immigrants. ẹ wo Nàìjíríà ní òmòye immigration tí bọ́dà bá ti loose tẹ́nibọ̀dì kan lè wọlé anyhow wọ́n mọ̀ yí ẹ̀ bí bá a bá gbá Yorùbá lè sàn tán bọ́dà wọn tight kí tí ẹ ṣe wo àwọn tá a mú létí tán válù ẹ̀mí màálù ẹ̀mí ẹranko ju ẹ̀mí èèyàn lọ láàrin táìtì bọ́dà wa pẹ̀lú wọn ẹ rí ẹ mọ̀ yìí tí Kẹ́mi sọ nígbà náà ẹ mọ̀ yìí ẹ̀ tó bá ti ẹ̀ ní UK táìtì bọ́dà àbí wọ́n crack down on kínní tí Kẹ́mi náà ń sọ̀rọ̀ kí ló kan Nàìjíríà ń bẹ̀ ṣé UK jẹ́lu yín tẹ́ fi ń sọ̀rọ̀ sí Kẹ́mi àwọn kan ló sọ wọ́n ní tí Kẹ́mi sọ wọ́n lòun ló mú kí àwọn orílẹ̀-èdè mọ́ gbé gbèsè bó ó lè jẹ́ bẹ́ẹ̀ ẹ jẹ́ àpò mbẹ́ kàn mọ́ pẹ́ lórí ìníjà ìṣùgbọ́n inú àwọn èèyàn dùn mo ní ìbámọ́ sí yọ Nàìjíríà o kí ló ń wá kiri kí ló mú àwọn ti Canada náà tán mọ̀ wá Nàìjíríà kí ló mú Nàìjíríà táwọn náà ṣe tí ó mọ̀ máwọn èèyàn fẹ́ mọ̀ wá kí ló dé ẹ get serious wọ́n kàn yín lábùkù ó sì dá báwọn ó dá báwọn ẹjá kó ń bẹ́ ọ ẹjá dé ọ̀dọ̀ àwọn gómìnà ilẹ̀ Yorùbá tá a gbọ́ pé wọ́n ṣe mítìnì kí ni mítìnì wọn dá lé lórí kí ni àtúbọ̀tán mítìnì wọn só ní í ṣe pẹ̀lú ètò ààbò pàápàá jùlọ pẹ̀lú àwọn báńdíìtì àtàwọn terrorist group tán ní wọ́n migrate wọlé Yorùbá kí ló ní í ṣe ẹ bá ń tẹ̀sí ilé agbára ẹjẹ́ á wo nǹkan sọ gangan ẹjẹ́ á jẹ yín lábọ̀ ká gbọ́ látẹnu ó yá àròjọ ń solókùn pàápàá. Emerged after well over 4 hours of discussions to brief journalists on the outcome, and as expected, the growing security concern in the region, which is fueled by the arrest of 10 suspected members of the BokoHaram-USA terror group in Ilesha, Osun State in December 2024, was top on their agenda. The forum agreed to appoint our special advisors on security in each state and to establish a joint surveillance monitoring team, which we believe will oversee and coordinate security efforts across the region. And as part of the resolution, the forum has committed to deploying advanced technology, including aerial surveillance systems that will enhance security operations. Additionally, the forum resolved to strengthen intelligence gathering by fostering a collaboration between our state security operatives, local security network, and of course the federal
enforcement authorities. The forum, recognizing the need for food security, we encourage what we see as an ongoing collaborative effort among our Southwest states and implementing measures which is aimed at reducing and curbing inflation in the entire region. We believe also at the forum discussion will express concern with activities of unscrupulous middlemen who deliberately inflate food prices and commodities within the region. We therefore took a view and agreed to establish what we call a food inflation joint monitoring team, which we believe will foster interstate collaboration and it will mitigate food inflation. We also went further to jointly set individually logistics hub, as a means of ensuring, food security, food adequacy in each state, but also working collaboratively as a region together. Ó náà lẹ ti gbọ́ yẹn o, ṣùgbọ́n àwa ń dá wọn yànjú pápá jùlọ mo ti ẹ̀ jẹ́rìí ti gómìnà Dàpọ̀ Abíọ́dún àti gómìnà Ọ̀yọ́ mo jẹ́rìí wọn. Gómìnà Dàpọ̀ Abíọ́dún APC làwọn àbí gómìnà Ṣèyí Mákindé PDP làwọn, ṣùgbọ́n kán fi ọ̀rọ̀ pátì ilẹ̀ kán má fi ṣòṣèlú lórí ètò ààbò pàápàá jùlọ kán mo jẹ́rìí Dàpọ̀ Abíọ́dún gómìnà Mr. Eléyìí kò lè mọ́ mẹ́nu bà àfi tí ò bá tí ì rí fọ́nrán yẹn kò lè mọ́ mẹ́nu bà ọ̀rọ̀ àwọn sàríà kán tètè gbégbèsè lórí ọ̀rọ̀ yẹn. Mo mọ̀ wọ́n máa mẹ́nu bà á nítorí tí àwọn ará bí fẹ́ gbé ẹsẹ̀ kan fẹ́ gbé yìí tán ti ń dúnkùkù lájà dúnkòkò mọ́ àwọn gómìnà. Mi ò rírú ẹ̀ rí o, ká sì mọ́ gbọ́ pé wọ́n invite wọn fún questioning. Ṣùgbọ́n wọ́n sàrọ̀ gbégbèsè yìí náà ti gbọ́ surveillance wọ́n fẹ́ ṣe nǹkan kan tán sà tètè ṣe. Àwọn tàmọ̀tẹ́kùn ló ti ẹ̀jẹ̀ mi lógún, ìbọn dọ́gbù balẹ̀ tán gbé fún wọn káàkiri yẹn ẹranko náà fi ń pa kò lè ṣe nǹkan kan o, ó ní range tó lè lọ o. Kán ṣe law tí ó empower àwọn, kán sì mọ́ dúró de ìgbà tí wọ́n máa buwọ́ lu state policing, kán mọ́ ti dúró de, kán tètè mọ́ gbégbèsè. Báwọn bá pè state policing ìtumọ̀ ẹ̀ náà ni pé wọ́n ní wọ́n ti dá àmọ̀tẹ́kùn lẹ̀, kán empower àmọ̀tẹ́kùn, kán gba àwọn èèyàn síbẹ̀ dáadáa, kán formulate ẹ̀ dáadáa, kán coordinate ẹ̀ dáadáa, kán fi yán àwọn ọlọ́pàá gan lójú, kán jẹ́ kán mọ dírẹ́sì dáadáa, kán lò wọ́n láti fi test run bí state police ó sì rí. Torí ó ń bọ̀ àwọn ládẹ́dẹ́ o tán ti ń rí èèyàn mẹ́wàá mú lára àwọn Lákúráwá l'Íléṣà tí àwọn dáúsìsì àwọn ṣọ́ọ̀ṣì náà àwọn bíṣọ̀pù tán ṣèpàdé lánàá amúháfún tán sọ pé ní ṣáìdì Ìbàdàn Òkè Ògùn náà ń gbà wọlé, tán ní Òkè Ògùn. Ẹ tètè múra o, ilẹ̀ Yorùbá alálàáfíà kó mọ́ di fíafíà. Bàbá Sunday Igboho ti pariwo títí security summit táwọn ọba kóra wọn jọ sí lọ́jọ́ sí, àmọ́ bóyá wọn fẹ́ yìn gómìnà gbọ́ ni àrí láríjà rẹ̀ alọ́lagbọ́ àgbàbọ̀ táwọn ọba ìgan ti ẹ̀ tásìrí àwọn ọba ń tú káàkiri ní ìsìn. Ara àwọn tí wọ́n ń fa ìfàsẹ́yìn fún ìran Yorùbá nìyẹn. Ń jọ bí ẹni pé alálẹ̀ fẹ́ fọ àárín, ó fẹ́ visit gbogbo palaces. Abájọ tọrọ ìlú ò ṣe ká wọn lára, wọ́n á talẹ̀, wọ́n á fi ẹ̀dá wọn aráàlú, wọ́n á fi èèyàn sẹ́wọ̀n, wọ́n á lọ́wọ́ agbára, wọ́n á lọ́wọ́ àwọn ọba yẹn. Èyí tọ́wọ́ wọn mọ́ díẹ̀ ni, ṣé bí wọ́n Yorùbá ní ọmọ jọbẹ̀rì tí ń jápọ̀ àyà ni, ṣé bọ́n jọbẹ̀rì ọ̀pọ̀lọpọ̀ wọn ká tó dé di odórí àpèrè owó wà lọ́wọ́ wọn, kí ló wá dé tẹ́ wá ń lọ́wọ́ agbára? Ọmọ òjọbẹ̀rì náà ní máa ń jápọ̀ àyà, ọ̀pọ̀lọpọ̀ yín ti jẹun tó ju ọbẹ̀ lọ kẹ́ ẹ tó dórí àpèrè. Kọ́ba wa máa lọ́wọ́ agbára kó máa lo ẹrú ikú kó máa kẹ́rù ikú jáde. Wọ́n ní ìjòyè gan ò lẹ́nu ọ̀rọ̀. Èmi ò tiẹ̀ mọ̀ pé ìjòyè sì wà náà ní ilẹ̀ Yorùbá. Àgbọ́ ìjòyè Ifẹ̀ àwọn gbọ́ àwọn ìlú ńláńlá àti gbọ́ àwọn ìjòyè, ṣùgbọ́n àwọn ọba kéékèèké tó fi ń jẹ lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ sáà náà máa ń níjòyè àmọ́ níjòyè.
ẹjẹ́ kó mẹ́yà rẹ̀ ẹjẹ́ adé iléeṣẹ́ ológun níbi tán ti jẹ́ wa lábọ̀ wọ́n láwọn rí èdè ibùbá àwọn tẹ́rọ́rìsì tó ń wakùsà lọ́nà àìtọ́ ní Nasarawa wọ́n láwọn rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ohun àmúṣọrọ̀ núlẹ̀ bíi gold lithium bẹ́ẹ̀ náà ni wọ́n rí ẹ́ńjìn bàálù ojú òfurufú gbé lákàtà wọn ṣe ti rí i pé àwọn tẹ́rọ́rìsì kì í sojú lásán gbogbo ibi tó bá wà tó bá ti ń dá ogun lẹ̀ kì í sojú lásán o wọ́n ní níbikíbi tó bá ti tẹ̀dó sí àwọn agbésùmọ̀mí wọ́n ní kẹ́ ẹ ti mọ̀ wípé nǹkan àlùmọ́nì wà nù bẹ̀ tàbí ní interest kan nǹkan wà ń bẹ̀ àkíyèsí pé àwọn nǹkan àlùmọ́nì ó sodo síbẹ̀ nù ẹ jẹ́ gbọ́ látẹnu ọ̀gá iléeṣẹ́ ológun ẹ bá ń tẹ̀sí ilé agbára ààrọ̀ jọ́ musolókun. On 5 February, troops raided an illegal mining site in Karo local government area of Nasarawa State and arrested 51 persons. Furthermore, 2 trucks, 20 motorcycles, 1 compressor pump, 24 mobile phones, and some quantities of mined precious stones comprising gold and lithium were also recovered. Aircraft parts that were discovered belonged to the Armed Forces of Nigeria. It's a Nigerian Air Force plane that had mishap long ago, and it has been sorted for long, and luckily we are able to get it. So that is why we informed you that during one of our operations we were able to get some parts from a one-time crash Nigerian Air Force aircraft, and efforts are ongoing to carry on more investigation into it. ó rà ká àbọ̀ padà náà lẹ́sìn gbọ́ yan ẹja dé ọ̀dọ̀ àwọn kọ́sítọ́ọ̀mù náà ìyẹn àwọn àjọ aṣọ́bodè níbi tá a ti gbọ́ pé wọ́n ti hand over àwọn ìbọn àti nǹkan ìjà tó tó 1,000 àtààbọ̀ 1,005 and kìíní kan mo ṣe mistake lẹ́ẹ̀kúnrẹ́ pé 19 ni mo dárúkọ nínú àkórí ìròyìn wọ́n ní tán hand over fún iléeṣẹ́ ológun Nàìjíríà ẹni ṣé wọ́n ti ń ṣe nǹkan ogun ni àrárá o lára àwọn kọ̀ǹtínà tí àwọn jàǹdùkú yìí tán ń gbé wọlé àwọn ọ̀daràn lára àwọn kọ̀ǹtínà tó tán mú lára ibẹ̀ náà ti rí àwọn nǹkan ogun yìí ṣùgbọ́n àyà wá ń bi mí wípé kí ló dé ọ̀gá mi tí wọn ò ṣe kúkú kó àwọn nǹkan èròjà ìjà yìí fún àwọn ọlọ́pàá tí a gbọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta pé àwọn ìbọn kan sọnù lọ́dọ̀ wọn lákàtà àwọn ọmọ ní àyà wọ́n sì ṣe fẹ̀sùn kan àwọn èèyàn pé àwọn ìbọn sọnù ó tún wá ní kán lọ kó mi fún wọn mo ní jẹ́ kán yanjú eléyìí tó wà lẹ́nu ìwọ tún ní kán sáré lọ kó mi fún wọn ẹ jẹ́ àgbọ̀ lẹ́nu ọ̀gá custom. Establish diplomatic channels. We partnered with the Ministry of Foreign Affairs to engage the authorities in Turkey, leading to definitive identification of the purchasing company. The investigation trail, which was supported by financial records obtained through court orders in Nigeria, enabled us to establish the identities of those behind these illegal arms shipments. And through our strategic interagency cooperations, particularly with the assistance of the Office of the Attorney General of the Federation, we successfully prosecuted the case before the Federal High Court in Lagos, Amankwa. All of them were convicted on 8-count charges bordering on improper importation. The principal suspects who brought in 844 assaulted rifles into One, Port Harcourt, those who also brought in weapons through the international airport at Ikeja here in Lagos, who were equally intercepted by the customs service, we were handed over to the National Center for the Control of Small Arms and Light Weapons. Investigations were conducted, suspects arrested, they are equally processed through the court. And their criminal partners in Turkey are equally in the net over there because we did this in collaboration with Interpol. ó dá o ẹ̀ka àpapàdé náà lẹ́sìn bá ẹ̀yà tẹ̀wájú ó ń ṣe ìròyìn tòní ó fi sọ́dọ̀ àwọn agbófinró báyìí ní báyìí ẹjá dé ọ̀dọ̀ àwọn DSS níbi tá a ti gbọ́ tí ọ̀gá àgbà látẹnu agbẹnusọ igbákejì wọn wọ́n ti sọ wípé first class graduate ló yẹ kí ẹ̀ka ọ̀tẹlẹ̀múyẹ́ máa gbà ṣiṣẹ́ báyìí nítorí wọ́n ní iṣẹ́ wọn nílò ọgbọ́n ọpọlọ tó tayọ tàwọn ọ̀daràn láti dojú kọ wọ́n ní ẹ̀rí àrídájú pé àwọn ò dáàbò bo ìlú wọ́n ní láti rí dájú pé wọ́n dáàbò bo ìlú wọ́n láwọn ọ̀daràn sí wọ́n lọ́pọlọ wọ́n jí pépé
tó jẹ́ pé ìmíì ó ti há inú wọn bọ́n mú kólóòsì wọ́n mú kí náà tún wọ́n fà wọ́n fa gọ́ọ̀mù wọ́n mú kí ló kọ eléyìí ó sáà pọ̀ báwọn gbógan ò kán lẹ́nu mọ́ láwọn ọ̀daràn wọ́n bá sì ti háì ọpọlọ wọn máa ń jí bí ogun sọ yìí ni ó ní ẹni tó bá máa dáàbò bo ìlú ní láti gbọ́n nínú gbọ́n lóde ju àwọn ọ̀daràn lọ òótọ́ ọ̀rọ̀ sì ni o wọ́n rí lè sọ kì í ṣe àjọ DSS nìkan wá ní o wọ́n ló yẹ kán extend ẹ̀ lọ́dọ̀ àwọn EFCC náà àtàwọn ọlọ́pàá wọ́n ló yẹ kí wọ́n máa employ àwọn tó ní first class àti distinction wọ́n ní àwọn tí ọpọlọ wọn pé pérépéré ọ̀nà táwọn boys fi ń jalè ní ìsìn kì í ṣe kékeré o pàápàá jùlọ ohun tó ní í ṣe pẹ̀lú ẹ̀rọ kọ̀ǹpútà ayárabíàṣá mo rántí ìròyìn kan tá a mú wá fún yín láìpẹ́ yìí táwọn ọlọ́pàá tán display àwọn kan tán mú àwọn oníjìbìtì tí wọ́n ń fọ̀rọ̀ wá bọ́ ìkan lẹ́nu wò tó ní òun máa ń ṣe Facebook òun dẹ̀ máa ń build the Facebook page òun dẹ̀ máa ń bá àwọn tí Facebook bá ti suspend the page wọn òun máa ń bá wọn resuscitate page wọn padà láti kó suspension ọ̀gá ọlọ́pàá nínú ìfọ̀rọ̀wérọ̀ yẹn ó ní kí ló dé tó ṣe é ṣe wípé sọ mọ̀ pé crime ní láti nǹkan ti suspend kò yí ọ̀gá ọlọ́pàá yìí kì í sì ṣẹ̀bi ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn gan-an wọn lè lo fóònù ìbára náà láwọn òbí tó jẹ́ wípé ìwọ̀nba ní fóònù lílò wọn kì í sì ṣe pé wọn kàwé kì í ṣe pé wọn kàwé ọ̀nà tí mọ̀ mi fi lè lo fóònù ní ìsìn ìlú èbó ló gbé citizen ní ṣùgbọ́n ọ̀nà tó lè fi lo fóònù kò lè lo bí tàwa àlùdí àpàdé rẹ̀ àwágán wá gan á lè lo bí àwọn ọmọ wa kéékèèké ó láwọn géèmù kan táwọn ọmọ yìí ó mọ̀ play báyìí wọ́n mọ̀ wò pé bóun lọ́gbọ́n àwọn ọmọ yìí sì gbé kínní wọ́n mojú ẹ̀ wọ́n mọnú ẹ̀ bẹ́ẹ̀ bá gbọ́n nínú gbọ́n lóde tẹ́ ẹ ní ẹ blọ́ọ̀kì fóònù wọn àbẹ́ ń lo áàpù kan láti mọ mọ́nítọ̀ àwọn ọmọ gan mọ̀ mọ́nítọ̀ ẹ̀yìn gan mọ̀ mọ́nítọ̀ yín náà mọ́ tẹ́ ẹ fẹ́ mọ́nítọ̀ àbẹ́ ẹ̀ ti rí oríṣiríṣi comedy skit tọ́mọ ó ṣe bí ẹni pé ó ń kàwé tí ó ṣe bí ẹni tó ń sùn tí ó fi fóònù sáàrin ìwé tí ìyá rẹ̀ bá wọlé yóò dìbọn bí ìyá rẹ̀ bá tún jáde àwọn ọmọ ìgbọ́njú àlọ́ wọ́n ní lọ́rọ̀ kan wọ́n ní ìgbésẹ̀ tí iléeṣẹ́ àjọ DSS fẹ́ gbé yìí wọ́n ní yóò dára fún iṣẹ́ ààbò yóò dára fún iṣẹ́ ààbò àyà wa ń sọ fún mi pé ọ̀gá mi ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan nípa àwọn tí ọpọlọ wọn wà ní apá òsì wípé ṣé wọ́n máa ń gbọ́n ju àwọn tí wọ́n lọ́pọlọ lápá ọ̀tún ni mo ní mi ò mọ̀ mo ní bá a ṣe mọ́ fi ṣeré nígbà táwọn skul nù àwọn ẹ̀fíkọ́ àárín wa pé ọpọlọ rẹ ó ní ọmọbìnrin kan kì í báyàn ṣeré kì í báyàn rẹ nígbà táwa ní grammar school tí ń dárúkọ ẹ̀ gan mọ̀jẹ̀ ń dárúkọ ẹ̀ ọmọ fẹ́ ni kò ní bọ́ ṣe socks ẹ̀ tó bá máa wọ socks báyìí yóò fadọ́ socks di orúnkún ni ẹ mọ̀ rú àwọn ìfíwé yẹn white socks ni wọ́n wọ̀ yóò fa socks di orúnkún gbọ̀nàgbọ̀nà obìnrin sì ni bẹ́ẹ̀ ń ṣeré ní break time kò ní báyìí ṣe é ó mọ jágbọ́njágbọ́n ó mọ jágbọ́njágbọ́n òwe àmọ́ ní ọpọlọ rẹ̀ pé òdì lọ́pọlọ rẹ̀ wà torí eléyìí ti mọ̀ wíjú bẹ́ẹ̀ náà làwọn lọ́wọ́ òsì ìgbà kan láti ẹ̀gbọ́n tán ní láwọn ẹ́mbásì kan Nàìjíríà àwọn lọ́wọ́ òsì lọ́mọ gbà ṣẹ́ torí ẹ̀ àwọn lọ́wọ́ ọ̀tún ìtì ẹ̀ wọ́n yẹn apply fún ṣẹ́ ẹ́mbásì mo gbọ́ wọn ní ẹ́mbásì France nígbà yẹn Nàìjíríà àti US ẹ́mbásì wọ́n láwọn lọ́wọ́ òsì mo ní kí ló special ní ọwọ́ òsì wọ́n náà special o wọ́n náà máa ń ní ọpọlọ mo ní ó dáa àwa náà ò ní ọpọlọ àbí ó dá o n tó dáa ní àjọ DSS fẹ́ ṣe tábà lè rí ṣe ẹjẹ́ wá kó ń bẹ́ owó ẹjẹ́ adé USA owó ẹjẹ́ adé ọ̀dọ̀ congressman tó tú àṣírí kan yìí o lórí ọ̀rọ̀ USAID tó sọ tó ní owó yẹn ó ní wọ́n fi ń ṣagbátẹrù fún àwọn agbésùmọ̀mí ní o mo ní wọ́n wà bùn yín gbọ́ owó ẹ̀yìn tèmi ọ̀kan nínú àwọn US congressman torúkọ rẹ̀ jẹ́ Scott Perry tí wọ́n ló ti tú àṣírí pé USAID ó ní agency tó mójútó USAID United States Agency for International Development fún gbogbo orílẹ̀-èdè international development mo wá wò pé kí ló kan USA láti develop àwọn orílẹ̀-èdè yòókù
ní ọ̀gá nìkan láwùjọ òkúta o owó inú orílẹ̀-èdè wọn wọ́n dàbí kí nàìjíríà kówó jọ ní ìsìn owó onírúurú aláta kánà fẹ́ máa fi develop orílẹ̀-èdè nàìjíríà náà wà lára àwọn tí ń jẹ mùlá USAID ààrẹ ẹ̀ ni àwọn tí wọ́n ná owó tán fi ń ṣe ìtọ́jú àwọn ní HIV nǹkan ìṣòwò nìkan wọ́n ní department wọ́n láwọn department lóríṣiríṣi ó wá sọ ṣùgbọ́n wọ́n láksàn ó láwọn yóò wà nídìí ṣíṣe agbátẹrù fún ẹgbẹ́ agbésùmọ̀mí káàkiri àgbáyé pàápàá jùlọ Boko Haram ní Perry tó jẹ́ ọmọ ẹgbẹ́ Republican tó ń ṣaṣojú Pennsylvania ló sọ eléyìí níbi ìfilọ́lẹ̀ gbígbọ́ ọ̀rọ̀ lẹ́nu ìgbìmọ̀ kan tí wọ́n ń pè ní subcommittee lórí ìṣèjọba lọ́nà tó tọ́ láti mú ìgbòòrò bá orílẹ̀-èdè efficiency of the government. Wọ́n pe àkórí ìpàdé náà ní gbígbógun ti ìnákúnà the war on waste. Wọ́n ní kò sí waste mọ́. Wọ́n ní gbogbo àwọn tó ti ṣèjọba pàápàá jùlọ àwọn Democrat wọ́n ní ìnákúnà ni wọ́n ná owó ìjọba. Wọ́n ní ìnákúnà wọ́n náà ń ṣagbátẹrù Boko Haram níbo wà ní bó ló ṣe jẹ́. Ó wá ń béèrè kan lọ́wọ́ àwọn tọ́jọ́ ń ṣe mítìn yẹn wípé ta ni wọ́n mọ̀ tí owó orí tán kó jọ tán fi ń ṣe agbátẹrù USAID tí wọ́n ń san yìí ó ní ta náà mọ̀ tí owó ìbọ́dì sí lọ́wọ́ ó ní kí náà mọ̀ tí wọ́n fi ṣe ó ní because your money ẹ̀mejì ló pè $697 million annually. $697 million annually. Plus the shipment of cash funds in madrasas, ISIS, Al-Qaeda, àti Boko Haram, ISIS Khorasan, terrorist training camps. That is what only in don't for sínú. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o. Mo ní ìjà yín sí ni o. Bóyá òótọ́ ni, bóyá irọ́ ni, bóyá àdì tí Trump fi fagilé nù. Àmọ́ ṣùgbọ́n lẹ́yìn tán fagilé ló jáde tó wá sọ. Àmọ́ òwe àwọn Democrat ò ní rárá kò rí bẹ́ẹ̀. Kọ́mọ̀ fi play politics. Ẹ já kó bẹ́ẹ̀ ẹ já dé ọ̀dọ̀ àwọn ilé ìgbìmọ̀ asòfin tá a gbọ́ pé wọ́n ti buwọ́lu budget. Mo ní ṣé 54 trillion naira náà ni wọ́n láwọn náà fi àwọn bílíọ̀nù kan kún mo ní lórí kí tó ní kí ló dé. Ṣé ìṣe padding wọ́n ní kì í ṣe padding wọ́n ní nígbà tó jẹ́ pé wọ́n ń review budget ni àwọn ibì kan wà tí owó òtò wọ́n fi kún mo ní. Ó dáa o ẹ jẹ́ àwo bó ṣe lọ ń lè gbìmọ̀ asòfin ká tún gbọ́rọ̀ lẹ́nu àwọn tí ò yeye nítorí lára àwọn tó yeye wọ́n tún jẹ́ ká mọ̀ wípé nínú gbogbo 54 trillion nìkan billion tó tún fi lé wọ́n ní 14 trillion nú ẹ̀ wọ́n náà máa fi gbọ́ ti gbèsè ni ṣé wọ́n fi san gbogbo gbèsè tán ni àbí wọ́n kàn fi mọ́ service debt wọ́n náà fi ń service debt ni mo ní lọ́dún kan ṣoṣo 14 trillion ó dá ẹ bá ń tẹ̀sí ilé agbára ẹjẹ́ àgbọ̀ lẹ́sẹ̀. What we basically consider when we look at issues like critical national assets, the direction of the government in terms of investment, key sectors like education, health, infrastructure, security, those things that affect our people on a day-to-day basis, we looked at them and we saw the spread and the distribution of the government's proposal in that respect, and we were satisfied, even though just like you saw the reaction of Senator Victor Ume, a couple of persons raised issues concerning their individual constituencies, what they are looking at in the nearest future. We considered all of that, but I want to say this with every sense of responsibility and humility, that it was a very tough work for us as a parliament. Yeah, because one, if you look at the figure, this is the highest in the history of the country, and not just that, because as a parliament, in particular the People's House of Representatives, we have set a very high standard in terms of scrutiny, accountability and transparency in what we do, and that necessitated the January 16th town hall meeting, which we had, to debate and consider the budget in a mood exercise where civil society organizations, Nigerians were all present for every one of us to look at it. Yeah, because in line with Mr. Speaker's agenda, we must return the parliament back to the masses of 750 billion naira is what the National Assembly added to this budget today. And Can you break that down for us? Yes. 750 billion naira. What exactly is this going to cover? Yes, what sectors are going to benefit? Yes, I will talk about that, because at the course of the budget presentation, we had a couple of issues where the proposals that came from the executive, we didn't consider them to be, concrete enough to be able to implement, the vision
and the explanation given to us. A good example is the issue of the Independent National Electoral Commission. You know, election is a very serious issue. What was appropriated for INEC in view of by-elections and other preparations ahead of 2027 election, of course, it was obvious. In fact, when they made the presentation, members of the committee in the Senate and the House of Representatives complained that this fund will not be enough. We raised that issue, and because the appropriation bill, you know, is a law, you know, in motion. When it came before the Parliament has a right to do that. And again, I like to mention the issue, you know, of emergency response to international development. Before now, we did not envisage as a nation that the President of America will be cutting AIDS, you know, in the health sector. Today we are seeing that a good example is the issue of subsidization of critical drugs, you know, for patients. But isn't that a knock for our country if the Parliament did not envisage that we continue to live and rely on aid so much? And again, and we haven't done so much about it in all of this year. Yes, again, you see, that is why sometimes beyond political affiliation or partisanship, members of the Parliament are tempted, you know, to applaud the executive for what they are doing. It took the proactiveness of Mr. President, you know, as the leader of the country to see that in some countries, people are still praying that the American government is going to restore, you know, some of the declarations they have made in the last few weeks. But as a country, a serious-minded country and the giant of Africa, we have already made budgetary provision to ensure that our citizens don't suffer, you know, for... Mr. Speaker, I want to bring the attention of the House in this item 281, Light Rail, Kano Ogun, Lagos. Mr. Speaker, I'm from a zone, and none of the southeast and other zones are captured in this particular place. And this is a national budget. We have to look at it critically. It's not for a particular state, Mr. Speaker. The southeast need to be included. That is my point of order, Mr. Speaker. Thank you. Thank you, Honorable. Your observation. I am sure in the course of the year that might... Mr. Speaker, no other time. It is now. Let us do it now. Mr. Speaker, observation. They are already ongoing now. Yours is noted, Honorable, and we'll bring it to the attention of Mr. President. Order. In the near future, we'll ensure that that balancing is done, okay? Please, let's make progress. Order, please. Border communities infrastructure carried. Military barracks accommodation carried. The event has already overtaken it. Total capital supplementation carried. Total capital... Observation, Mr. Speaker. South for the rail. South. Decorum, please. My highly esteemed colleagues, decorum, please. Let's maintain some kind of decorum, please. Order, please. When I'm talking, you are not supposed to also be talking. You can only raise your voice and expect to be recognized. But it's not good when we are talking, you are also talking. It's very dishonorable to us. Please. I have made my own statement or remark concerning that particular observation. And what I said is that we'll bring this to the attention of Mr. President. Likely there may be another supplementary within the year. If that kind of opportunity unfolds, we will make sure that this request is channeled. Okay? Another observation, sir. Thank you very much. What observation? Thank you, Mr. Speaker. It's still on item 282, light rails. I think it didn't indicate anything, so it's an observation. Something has been omitted. 282. Which one is that? 280? No, 282. Light rails. Light rails. So no location, nothing. So Pardon? no location, no designation, just light rails. Light rail is but all of them has money. Even that point has money again. It's a mistake. But all the ones under that one are the light rail provisions. The ones under it are the provisions, okay? My observation has to do with 267, Nigeria Intelligence Agency, NIA. 267. 267, sir. 267. After this, we'll not consider any other. No. We are not. 267, sir. Let me just give him the benefit. What is the problem? Yes, the problem is the amount allocated for an hospital. Pardon? Amount allocated for an hospital for an agency. Well, no, it doesn't make sense, sir. For us to have, for the budget to appropriate 238 billion for an hospital for an agency, when we allocated 137 billion for renewable power state. If you have that observation before we reach that number, yes, you should have raised. I have said observation, sir. You didn't listen to us. But we have already hit the gavel. And that means the House has taken a position on it. It's okay. So sorry about it, please. You omitted 277. ó dáa náà lè ti gbọ́ yẹn o dípò kejì ń tán máa fowó yín ṣe nínú ọdún 2025 bẹ́ẹ̀ náà ni àwọn ọmọ Ìgbò ẹgbọ́n tíbi tí ọmọ Ìgbò yẹn tó ti ń sọ wípé kí ló dé tán rántí àwọn wọ́n fìyà jẹ àwọn south east lóòótọ́
wọ́n ti ẹ̀ mọ̀ gbọ́rọ̀ nǹkan wọ́n ní àwọn Biafra kìíní kan àjọ Biafra wọ́n ní wọ́n ti cancel wọ́n ti dissolve ṣé lóòótọ́ ni wọ́n náà dissolve àwọn kan wá ní ẹ pé bóyá wọ́n fẹ́ fi tan federal government ni pé àwọn ò sí IPOB mọ́ àwọn ò sí Biafra mọ́ pé kán lè fi kọ́kọ́ gba kí wọ́n lè fi tú Nnamdi Kanu lẹ̀ mú ní gbogbo ọgbọ́n tán bá mọ̀ nìkan dá torí wọ́n nínú àwọn èèyàn àwọn kan ti ń dùn ní ìsìn pé orí yín ṣe pé ní ẹsẹ̀ mountain sọmọ ní ò dá gbogbo ọgbọ́n ni ṣé ẹ rí bẹ́yìn ó bá mú ọ̀bọ yóò jọ̀gẹ̀dẹ̀ sọ́bọ̀ ni ọgbọ́n lèèyàn fi máa gbà kínní yìí gbà míì tẹ́ ẹ bá rí tí bàbá wa Sunday Igboho bá jáde lọ́la tán bá ní ó dá o báyìí kàṣà báyìí ká òdi o báyìí bí ní ẹgbàá o tẹ́ ẹ wá wò pé ọ̀nà tán ní ká gbà yìí kó láṣẹ mọ́ báwọn aráabí ṣe kó láṣẹ mọ́ báwọn politicians ṣe mọ́ ń tán rí o èèyàn máa ń tẹ̀lé olórí rẹ̀ with loyalty ni o tó o bá ti nígbàgbọ́ nú ẹ̀ tó o bá ti gbà fún èèyàn máa ń tẹ̀lé wọn ni o torí ń tán wọn rí àwa lè mọ̀ rí o ìjà òmìnira kì í ṣèjà stereotype o ó dá o nínú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé báyìí allegedly náà ní gbogbo ẹ̀ o ògùn tẹ́ ẹ bá gbọ́ àrípọ́ọ̀tì ẹ̀ ni allegedly náà sì ni nípa arákùnrin kan tórúkọ rẹ̀ ń jẹ́ Gambarian arákùnrin kan tí wọ́n mú tó ń ṣe Binance lọ́jọ́ sí Nàìjíríà tí wọ́n múlẹ̀ tí ó jẹ́ wípé USA ló pàpà wá gbàálẹ̀ ọmọ USA ni gẹ́gẹ́ bá a ṣe gbọ́ ẹ ti rántí tíjọba Nàìjíríà mú ṣùgbọ́n tí kó tó di pé Biden kúrò lórí oyè wọ́n túlẹ̀ ẹ̀hún ló ti wá jáde lórí ẹ̀rọ Twitter rẹ̀ tó ń jẹ́ X báyìí níbi tó ti sọ̀rọ̀ wípé nígbà tó fóun sáhàmọ́ wípé $150 million ní àwọn aṣòfin kan ni wọ́n fẹ́ gbà lọ́wọ́ òun ní ọ̀rọ̀ ńlá lélẹ́yìí ó fẹ̀sùn kan àwọn aṣòfin ní orílẹ̀-èdè Nàìjíríà pé wọ́n bóun ṣe mítìn gbà náà wípé wọ́n sì fẹ́ gba odidi $150 million kan lè tú òun lẹ̀. ó ní wọ́n po meeting fake meeting papọ̀ wọ́n fi kámẹ́rà tán plọ́ọ̀gì sí mo ní ó ní NSA mọ̀ sí ó dárúkọ Nuhu Ribadu allegedly ní lọ́dọ̀ tí a toró dárúkọ rẹ̀ ni àti ìmọ̀ kókó tí àwọn tó fẹ̀sùn kàn ó sọ ṣùgbọ́n wọ́n ní àwọn méjì ló dárúkọ nílé ìgbìmọ̀ asòfin ó lóun ọ̀ràn tí ẹnì kẹta wọ́n ní àwọn yẹn wọ́n náà ti dáhùn wípé irọ́ ní ń pa á má wọn ẹni tó bá sì sọ̀rọ̀ náà ó yẹ kó fẹ̀rí sí àmọ́ retí ẹ̀rí rẹ̀ ṣùgbọ́n ẹ mọ̀ wọ́n rí o bí event bá ṣe hàn food àwọn àmọ́ gbé sí i létí etí ọba ń lé etí ọba ló gbóṣù mọ́ sí àwọn èèyàn káyéfì ò wípé àwọn asòfin pàápàá jùlọ ẹni tó tún lọ dárúkọ Nuhu Ribadu wípé ṣó ní ẹ̀rí àwa gbọ́ ni àgbà o. ó dá o àníri ìjọ àìrèbí láàrin mọ́ nínú edition ti Valentine happy Valentines to you adúgbò lọ́wọ́ Ọlọ́run lónìí ipa náà fẹ́ wá o àṣẹ mi láti Ọlọ́run ìgbìmọ̀ rẹ̀ kò sọlídé lórí Valentine o mo rè give excuse pé èní Valentine o wọn ní fún ọlọ́lídé o owó tó bá ti ká ọmọ ìwọ tó o sì jẹ́ ọkọ náà tètè délé mo rè ṣèṣekúṣe ẹ̀yin ọmọ skúùlù láwọn ọmọ tẹ́ẹ̀ tí ẹ̀ believe pé wọ́n ti ní boyfriend nínú wọn lónìí ní ìsìn ẹ láti rí gbogbo nínú ìròyìn lérèfé sọ sàsọ̀rọ̀ ààrẹ kọ́lọ́ ń sọ pàápàá jùlọ ẹ̀yin ti higher institution tàbí ẹ̀yin tẹ́ wà ní káàmpù agùnbánirọ̀ àwa náà ti ṣe rí o ó lè ló mẹ́sì ó lè tọ́ o lórí àpáta o kọ́lọ́ ń sàmọ́ sọ àwọn ọmọ wa ó dá o àwa ní ìrìjú báyìí ló bí láàfin àdàgbà ìtòrọ̀sí lónìí oníyànsí ọlọ́bẹ̀sí látàfẹ́jẹ́ náà kó àìbínú ká tó wá mọ́ lọ ẹjẹ́ asáré satótónu láàrin ìṣẹ́jú kan lórí ọ̀rọ̀ òmìnira jọ má jẹ́ kán fi nǹkan kékeré gba nǹkan ńlá lọ́wọ́ rẹ o má jẹ́ kán tàbùkù òmìnira o má jẹ́ kán fẹnu sátá òmìnira o torí ẹ̀ làwa ṣe ń pariwo ara òmìnira náà la ṣe ń pariwo pé àfẹ́ àwọn tí ó tún kó wa ń gbèkùn lórí ọ̀rọ̀ sàríà o
wọn sì fẹ́ kógun wọn mí àwa náà sì ní gbà fún wọn àwọn fẹ́ declare war wọn fẹ́ fi ṣètò ológun dé torí ẹ̀ la ṣe ń pa lásàmọ̀ fáwọn gómìnà pé gbogbo security vote tẹ́ ń gbà lélẹ̀ tẹ́ ti ṣe meeting ní ìsìn ẹ pawọ́pọ̀ bẹ́ẹ̀ mọ́ ṣe bí àjọ kẹ́sì mọ́ kó pé ó dá o nínú security vote tá ń gbà ẹ jẹ́ ká dáyé báyìí jọ ìwọ Ọ̀ṣun mú eléyìí wá ìwọ Ọ̀yọ́ mélèyìí wá Ògùn mélèyìí wá Èkìtì mélèyìí wá Oǹdó mélèyìí wá ìwọ Lagos náà fiye báyìí kún ẹja rèé dà síbi àwọn tí ó mọ sọ́bọ́dà ẹ bá àwọn ọtí ẹ ti sọ pé àwọn ó bá àwọn agbófinró ti federal ní o ìsọlọ́pàá ní o ìṣe custom ní o ẹ bá wọn ṣiṣẹ́ pọ̀ bó ṣe mọ́tò lẹ́ẹ̀rà fún wọn bẹ́ẹ̀ ni kẹ́ ẹ sì ṣe òfin tí àwọn ọ́fíìsà àmọ̀tẹ́kùn tán fi máa gbébọn gidi yàtọ̀ sí dọ́bùbà rẹ̀ tán gbé kiri náà tẹ́ ẹ fẹ́ kó sínú igbó tán fi máa gbébọn kiri tán máa sọ ilẹ̀ Yorùbá òmìnira mọ́jẹ̀ kan fi àlùpàídà gba òrìjínà lọ́wọ́ rẹ̀ kò sí nǹkan kan tó tọ́ tó yẹ kán fi tàbùkù òmìnira lọ́wọ́ rẹ̀ o mọ́jẹ̀ wọn ṣe pàṣípààrọ̀ ẹ̀ mọ́ lọ́wọ́ o òmìnira lòmìnira ó mọ̀ jẹ́ òmìnira lòmìnira ó mọ̀ jẹ́ o yóò dáa fún wa o àníbọn sínú ìgbèkùn o kọ́lọ́run ọlọ́jọ́ òní kó tètè wá sí kíákíá kó gba Yorùbá nìsín kó gbà fún wa àdúrà táwa sì ń gbà nù pé kó kọ̀yìn àwọn ọ̀tá wa síra wọn àjàtúkàǹtà gbáàrin kan jáde bíi pé kí èròǹgbà wọn kó di àṣìṣe mọ́ wọn lọ́wọ́ káwa fi rọ́nà lọ yóò jọ àṣì yóò sì ṣe láti Ọlọ́run ìlú àfi pàdé lọ́la lágbára Ọlọ́run Yorùbá Nation no going back ìbà kéde fún Yorùbá Nation yín náà ni àfi pàdé lọ́la ẹ bá ń pín kó kálí kó kàkó love you happy Valentine's Day.